ẹ̀yin Olúwa lógo èèyàn mi tí n bá ní ẹ̀yin Olúwa lógo náà ní àsínú ṣọ́ọ̀ṣì kì í ṣe ìsọjí ìta gbangba la wà ibo lẹ̀ ń wò yìí House of Rep ilé ìgbìmọ̀ asòfin kékeré náà nù òun náà láfi bẹ̀rẹ̀ bá a ṣe yọjú báyìí a sí wíńdò báyìí gbáyàwó inú plenary kíní wọn la yọjú sí ìròyìn ayọ̀ tí mo wá mú wá fún yín náà ni wípé wọ́n ní bíìlì ìyẹn òfin tán fẹ́ ṣe láti yọ immunity kúrò lórí gómìnà yẹn tuntun sọ kéré o lónílé lálejò lọ́mọdé lọ́kùnrin lóbìnrin lágbàlagbà wọ́n ní wọ́n ti fẹ́ yọ immunity agbára tí mo gun àwọn gómìnà gàrà tí FCC fi lè gbé wọn tí wọ́n bá wà lórí ìjọba àti tán bá tún ṣèjọba tán fi mọ́ sá lọ gẹ́gẹ́ bí yàyà ń sá lọ Bello náà ń sá tẹ̀lé náà lọ sábẹ́ ẹni tí wọ́n fi agídí tán fi múlé àwọn èèyàn lórí wípé kán máa ṣèjọba lẹ́yìn ìgbà tán bá kú ńbẹ̀ tán kàn tún lè mọ enjoy immunity ẹni yẹn bí yàyà ṣe enjoy immunity òdòdó ní Kogi wọ́n náà fẹ́ yọ gbogbo immunity yẹn ó ti pass second reading báyìí bẹ́ẹ̀ náà ni wọ́n ní kì í sàn nìkan ó kú nìbọn ro wọ́n ní VP náà vice president wọ́n lòun náà ní enjoy ní ti ń jẹ́ immunity mọ́ wọ́n ní president nìkan mo ní níbo náà ti copycat níbo ni wọ́n ti rí eléyìí tó tún gbédè yìí àti ẹ̀gbọ́ wípé federal system of government ti Nigerian practice pé USA ni wọ́n ń yọ kọ́ lára àwọn ẹ̀yìn tí ètèmí ní US ó yá ẹ̀bọ́ bí o ẹgbẹ́ ọ̀sán gómìnà yín náà ní immunity àgbà mo mọ̀ wípé president ní immunity Biden jẹ́ tiẹ̀ bẹ́ẹ̀ náà ni Trump náà ti wà ń bẹ̀ ní ìsìn ó ti ń gbádùn immunity rẹ̀ lọ sáwọn gómìnà yín ní immunity ní USA ó jọ bí ẹni pé ìdáhùn yín láàfin mọ̀ bóyá ìgbésẹ̀ àwọn ti House of Rep báyìí bóyá ti USA náà náà fẹ́ tẹ̀lé inú tèmi dùn ayọ̀ mi kún ọ̀kan tí ẹ̀ yọ immunity òfò kúrò lórí àwọn gómìnà yẹn wọ́n ti ń ṣe bí ọlọ́run jù lé àwọn èèyàn lórí ní ìpínlẹ̀ wọn wọ́n náwó security vote anyhow ìròyìn tí mo kọ́kọ́ mú wánu ẹjẹ́ wá lọ sí ọ̀dọ̀ àwọn kwaya kì í ṣe nínú ṣọ́ọ̀ṣì o nọ́ọ̀sì ní ń kọrin fún mọ̀mọ́ Tinubu yẹn remi Tinubu àǹtí remi nọ́ọ̀sì ní àgbọ̀ ní Delta tẹ́ ẹ bá rí orin tán fi wẹ́kọ̀mù wọn ó dùn ju orin kàró lọ. So you guys can see that it is never about politics. They keep coming for her like they came for her husband, President Bola Ahmed Tinubu, who's your father. The first lady is our mother of every society. But here they are. They're coming for her and coming for our family. Even after she shares rice, she's always sharing rice. I know you guys have to look for your stew and your meat, but she's doing enough. Google the best first lady in Nigeria. I know what their problem is. We'll start sharing beans now and some Agbado. ọmọ àlè ní VDM yẹn mẹ́tí ń sìn jẹ́ Ṣèyí Tinubu ní sìn jẹ́ tó gbèjà bàbá rẹ̀ lọ́jọ́ sí oníkóyà jáde kó wá gbèjà màmá rẹ̀ náà. So all the ladies in the left, let me hear you say, don't play. Don't play. So all the guys in the right, let me hear you say, you will learn. You will learn. Don't play. Choir, give it to them now. On your mandate we shall stand. On your mandate, on your mandate, Bola, on your mandate, Bola, on your mandate we shall stand. ọmọ yóò gbádùn ẹjá kò lọ́dọ̀ rẹ̀ jàre kété tí àwọn ọba àgbọ̀ ní Delta gbọ́ wípé àwọn ọmọ school of nursing wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n tàbùkù ìyàwó ààrẹ náà bá jáde síta wọ́n ní àwọn fẹ́ ṣe damage control ẹjá gbọ́rọ̀ lẹ́nu àwọn ọba Nàìjíríà yẹ̀yẹ́ ó ń rùn di wọn bí ìgbẹ́. Very healthy lives. Your Excellency, we are proud of you that you are a virtuous woman.
who stood by your husband, we are assuring you that come 2027, we debtors will vote for Mr. President. Yàwó ló la gbogbo yín lójú. Bí bá ṣe yàwó gbogbo yóò bá wà lónìí. Olóògùn yín sẹ́mi lè ṣe yàwó kí n má bílójú yín lọ lẹ́pẹ́ ni. Ìgbèmí fẹ́ ti dá sweet mi, èmi ò ṣe yàwó, ìgbà tí máa ṣe yàwó máa lówó ju Tinubu lọ. Olóògùn Tinubu tó ń dọwọ́ wù yẹn ẹ má fọ̀. Títẹ̀ mi bá dé, standard ọmọ owó wa lé o máa yà yín lẹ́nu ẹ má fọ̀. The very first time I landed in the USA, under 5 minutes in the airport, that was when I realized that I have been wasting my time in Nigeria. See, let me advise you, no matter how much you make in Africa, no matter how much you are worth in Africa, make it a necessity to travel abroad one day. Whether to hustle, whether to enjoy, vacation, tourism, very, very important. Because one thing I have come to realize here abroad is that these Oyibo people, they value life more than our people back home. When you come abroad, that is when you will realize that you have potentials. There are many things we are putting our efforts in back home in Africa that is not working. If you put 1/4 of that effort in something here abroad, trust me, you will notice change in your life. When you come abroad, you will realize that certain things you believed in back home are not true. Coming abroad is therapeutic. Coming abroad is medicinal. Because you will now see how people in Western world are living their lives. Here abroad, Oyibo people not the rush. Now easy does it. Easy. You see traffic, nobody, they beat red light, everybody go stop. Life here, they orderly. See, not be rush. ẹ wo ẹyin èèyàn mi eléyìí láfi wọlé nígbà tá a yọjú ní ojú fèrèsé lábala lérèfé ibi tá a ti mọ́ gbé borùn eléyìí lákọ́kọ́ rí o ẹ káàbọ̀ sínú ìròyìn tòní òótọ́ ọ̀rọ̀ ní arákùnrin sọ kì í sì ṣe láti fi yín àwọn tó wà Nàìjíríà lójú ìgbà oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ṣùgbọ́n nǹkan tó sọ tó ṣe kókó ni wípé ṣe rí Nàìjíríà wọ́n ń waste kádàrá àwọn ọmọ ológo ìwọ̀nba agbára àti ẹnájì táwọn ọmọ Nàìjíríà fi ń ṣe nǹkan Nàìjíríà ò jọ̀lẹ̀ torí ẹ̀ ní bá a bá dé lu òyìnbó a máa dá yàtọ̀ wọ́n máa ń dá wa mọ̀ yàtọ̀ níbi iṣẹ́ ẹni tí ká mú láti ibi pẹlẹbẹ ẹni tí ń lọta ẹni tí ń tata àtàwọn ìyá yẹn gan tẹ́ ń rí lójú títì tán ń gbé ọjà kiri ọ̀pọ̀lọpọ̀ wọn tán bá délùú òyìnbó tó bá jẹ́ pé iṣẹ́ kan máa tọ́jú ọmọ tàbí tọ́jú arúgbó ni ó tẹ̀ wọ́n lọ́wọ́ wọ́n máa ń ṣe outstandingly ni ara tó yàtọ̀ ń bẹ̀ nu àti pé àwọn àdúrà kan wà tó jẹ́ wípé bọ́ bá ti dé ìlú òyìnbó gbọ́n ya dànù ni kì í sówó nìkan là wà lọ ìlú èbó ẹ̀mí gígùn wà ń bẹ̀ bẹ́ẹ̀ yóò tiẹ̀ ṣe gbé gẹ́gẹ́ bí ọmọnìyàn Áfíríkà ò fi àti gbé gẹ́gẹ́ bí ọmọnìyàn kò fààyè rẹ̀ lẹ̀ Nàìjíríà ò fààyè kó ní value lẹ̀ òyìnbó ní value fún ẹ̀mí látara ẹ̀ ìdáàbòbò kúnná bó tiẹ̀ jẹ́ pé àwọn náà mẹ́ẹ̀ láwọn ibì kan bẹ́ẹ̀ náà sì ni ara válù tán nífẹ̀ẹ́ mi náà sì mọ̀ wípé ó yẹ kó o ní iná ńlé rẹ̀ o ò gbọ́dọ̀ sunú òkùnkùn ara va kì í ṣe pé wọ́n ń dáàbò bò ọ́ nìkan ara válù tán ní fún ẹ̀mí náà ṣe ń ná owó sórí technology láti advance ara válù tán nífẹ̀ẹ́ mi ẹjẹ́ á fi ẹ̀mí èèyàn lẹ̀ ẹjẹ́ á bọ́ sí orí ẹ̀mí ẹranko ológbò mi ó ń sùkì ní jọ̀wọ́nù láàárọ̀ mo bá tají gbogbo ilé bá tají pé kí ló ṣe Charlie kí ló ṣe orúkọ rẹ̀ nù èèyàn ẹranko nìyẹn ẹranko agbélọ vẹ́ẹ̀tì lánàá ibẹ̀ ni ọmọ èèyàn ó sì ti máa lọ sí ẹ mọ́ bínú o bọ́rọ̀ ti ilé ìfẹsẹ̀ rí lónìí nù o ànígbà táìmù yín ju ibẹ̀ lọ́mọ èèyàn ó sì ti máa lọ sílé ìwòsàn Nàìjíríà kò sí bẹ́ẹ̀dì bí bẹ́ẹ̀dì bá wà kò ní í sí iná bẹ́ẹ̀dì gan kó tó rí ọ̀tún nídìí láti mọ̀ èèyàn bẹ́ẹ̀ bóyá o mọ dókítà kan tó mọ dókítà kan láwọn ilé ìwòsàn tìjọba bó o bá sì lọ́ta aládàáni ó nà ṣége nínú owó ẹ̀yin tí lóyìnbó náà bíìlì ló ń kówó yín lọ bíìlì ló ń wo ìfọkànbalẹ̀ wà kò sí rọ́sìn gẹ́gẹ́ bí arákùnrin yẹn ṣe sọ
bí tráfíkì bá wà yóò tí ó ti dán ọ lójú pé láàrin ìṣẹ́jú mélòó kan nǹkan kan ló fa tráfíkì yóò sì parẹ́ kò ní ìdí wọ́n ń tan họ́ọ̀nù wọ́n ń tẹ họ́ọ̀nù òsèré ń bì ó ò lè gbọ́ kán máa fi họ́ọ̀nù kọrin wọ́n sì máa fi kọrin ní títì Nàìjíríà a sì mọ ẹni tó lọ́nà oníkálukú ló lọ driving school ẹ̀yìn pátápátá lọ́hùn ní Nàìjíríà wà ẹ̀yìn pátápátá láfíríkà wà wọ́n tún wá sún síwájú wọ́n tún Ọlánrẹ̀yìn lórúkọ wọn kì í ṣèpè yóò bá ní sùn ní báyìí rẹ̀yìn o àwòkù ń bẹ. If you get money, you get wetin it take to come abroad succeed. Carry your kaya, carry your luggages, make you meow. I will always come here to tell you people the truth. That is why I said in my video I did yesterday, say, if to say I did Nigeria today, get 30 million from Azza, I would have still traveled abroad. Traveling abroad, na investment. Traveling abroad, na business. Me, I know how much where I spend to come to America. I don't spend more than that money to do things for people, both the ones where I know and people where I don't know. So which business I for using money to do for Nigeria? Not get them wrong, people are succeeding back home in businesses. But take it or leave it. People with their business fail for Nigeria, they plenty pass. Nigeria is a country where politicians are getting richer on a daily basis, while the poor masses, they suffer. ó dá o láti wá fi practical sí theory tá a ṣe gbọ́tán yẹn ẹ jẹ́ wá dé ọ̀dọ̀ ọmọ ológo kan tí Nàìjíríà sọ dìdàkudà Nàìjíríà ò ní hákùn sí a òun ó tẹ fọ́nrán rẹ̀ sí ní ìsìn wọ́n ní ṣe ni arákùnrin ó ń ti ọmọlángídí kiri àwọn tí wọ́n kó ẹrù tán mọ́ àwọn aláàrú wọ́n lòun ní ṣe kiri ṣùgbọ́n nínú ibi tó ń sùn náà tí ò ní lẹ́kùn tó ti mánéjì ayé rẹ̀ pé lọ́jọ́ kan yóò dáa fóun àṣé ó kàwé jáde yunifásitì ó ṣe àgùnbánirọ̀ nínú gbogbo inú ilé yẹn bó ṣe rí jákujàku ńgbò máa mú rìsọ́ọ̀tì ẹ̀ jáde rìsọ́ọ̀tì ẹ̀ neat ó páàkì ẹ̀ dáadáa mo ní Nàìjíríà wọ́n báyé àwọn ọmọ ológo jẹ́. Where he stays. So I came to confirm if he's truly a graduate as he claims. This is where you stay? Yes, sir. Please, can you just open the window, please? Wo ibi tó ń sùn rèé o arákùnrin tí ó fẹ́ ràn lọ́wọ́ yìí ó náà mọ̀ ń ṣe kọ́ńtẹ́ǹtì ni ẹ wo ibi tó rọra mánéjì lóòótọ́ lòun ò sanwó bíi ṣùgbọ́n ibi ìléwu wọ́n lè ṣe ní nǹkan láàrin òru ọ̀gànjọ́ torí ó fi ọwọ́ gbé ilẹ̀kùn kúrò lára inú ilé ni ó da kọ́tìn bolẹ̀ gbogbo ẹrù rẹ̀ náà rèé níbi tó ti ń hustle báyìí rèé ó sì dá graduate lẹ́ńdẹ̀ ń wò yìí ó sì ní grade gidi jáde ní yunifásitì Nàìjíríà ló ti ní yóò mú result ẹ̀ jáde báyìí. ó dá o ìrìn àjò ọmọkùnrin náà lẹ ti rí yìí o nínú ẹgbẹẹgbẹ̀rún tó tiẹ̀ pọ̀ ju ẹgbẹẹgbẹ̀rún lọ lọ́nà ẹgbẹẹgbẹ̀rún náà ìkan la mú wá fún yín lára àwọn ọmọ ológo tó ń ba ìrìn àjò wọn jẹ́ Nàìjíríà ìwé ẹ̀rí rẹ̀ ló kó jọ yìí tí yunifásitì wà ń bẹ̀ tí àgùnbánirọ̀ wà ń bẹ̀ ṣe ti rí báwọn gbogbo tàgùnbánirọ̀ lẹ̀ ń wò yìí tí WAEC lẹ̀ ń wò lápá abẹ yẹn tí yunifásitì rẹ̀ lélẹ́yìí tẹ̀ ń wò yìí tàgùnbánirọ̀ náà wà ń bẹ̀ gbogbo rìsíìtì gbogbo bó ṣe kàwé tí àwọn òbí rẹ̀ náwó lé lórí ṣùgbọ́n gbogbo ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣe báyìí kàwé Nàìjíríà kì í sì ṣe pé bóyá ọdún mẹ́rin tán ń lò ní yunifásitì tán ni wọ́n lò náà ń lò ìmí ń lo ọdún mẹ́fà nítorí wàhálà torí strike torí ìfẹ̀hónúhàn torí wọ́n ti school oríṣiríṣi gbogbo àlàkọjá wọn síbẹ̀ náà pàbó ló já sí fún àwọn ọmọ yìí eléyìí ò sọ wípé kéèyàn mọ́ kàwé àwa máa ń sọ kò discourage èèyàn ìwé ṣe kókó kí ló wáá fa ìdí tí ọmọkùnrin gan tó ṣe jẹ́ ọmọkùnrin gangan ní ìrànlọ́wọ́ rẹ̀ dé sásìkò yìí ìdí náà ni pé arákùnrin tó fẹ́ ràn lọ́wọ́ yìí ó lóun rí lọ́jà níbi tó ti ń ti wheelbarrow ó béèyàn kan ti ẹyin ló bá rí kọlu bóyá kọlu ẹlẹ́yin ni bóyá dẹ ẹyin tó ń tì lọ́nu ni wọ́n bá nà lánà ànàbolẹ̀ ànàfẹ́ kú wọ́n nà débi wípé wọ́n ní ṣe ló yí kwana sẹ́gbẹ̀ẹ́ kan àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ó ṣàpàdé olóore rẹ̀ lára àyà tó jẹ́ láàrin jà náà ni olóore rẹ̀ ti lókèétì ẹ̀ abẹ́ẹ̀rí kọ́lọ́hún wá jẹ́ kí oore yìí kó jẹ́ àjẹmọ́nú fún un ìtumọ̀ àdúrà tí mò ń gbà ìdùn ó wà nínú fóònù irú fóònù tí ń sùn yìí kò lè wọ́n sì dùn bẹ̀
kọ́lọ́hún á jẹ́ kí àdúrà rẹ̀ gbàdélẹ̀. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé oore yìí pẹ̀lú ẹkọ́nọ́mì Nàìjíríà ìgbà wo ni ó fi ná owó ìtàn, ṣùgbọ́n kọ́lọ́hún jọ kó wá gbé pàdé èèyàn gidi tí ó establish ẹ̀ dáadáa tí ó fi lo ọgbọ́n orí rẹ̀ tó lọ́ọ̀kọ́ ní school. Àti ẹ̀dúpẹ́ eléyìí ò rí jalè, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ń give excuse, mí gan lọ ń darapọ̀ bá gbésùmọ̀mí, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń give excuse pé kò síṣẹ́ Nàìjíríà. Àwọn olóṣó obìnrin àwọn náà ń so olóṣó, wọ́n ń give excuse kò síṣẹ́ Nàìjíríà, sáwọn fẹ́ para wọn ni. A ti rí àwọn tí wọ́n mú tó jẹ́ wípé wọ́n ń gé orí èèyàn gé apá èèyàn, nígbà tọ́lọ́pàá mú wọn tán ní kí ló dé tẹ́ ẹ ṣe eléyìí wá ní kò síṣẹ́ Nàìjíríà. Ṣùgbọ́n eléyìí yóò give ru excuse yẹn, ó tẹpá mọ́ṣẹ́ rẹ̀ ní tí ọwọ́ rẹ̀ bá, ó bẹ̀rẹ̀ sí ní ṣe kó sì kọ́tì ìtìjú, torí ọmọ Nàìjíríà ni wọ́n ti jú jù. Kíní kan mi ò lè ṣe eléyìí o, èmi tí mo lọ school òun rèé o, bí tó ti wá pàdé olóore rẹ̀ rèé o. À ń fìdí ẹ̀ múlẹ̀ fún yín fún Ọ̀gbẹ́ni tá a fi wọlé lórí lérèfé tó ní ìlú òyìnbó ti di investment, ó ju investment lọ báyìí ní Nàìjíríà, torí wọ́n mọ̀ọ́mọ̀ fi òkùnkùn bí àwọn èèyàn mọ́lẹ̀ ń bẹ̀ ni wọ́n jẹ́ kí nǹkan ṣiṣẹ́ ń bẹ̀. Ṣé ẹ rí nínú 100% energy àti agbára tí àwọn ọmọ Nàìjíríà fi ń ṣiṣẹ́, tí wọ́n fi ń ṣiṣẹ́ takuntakun, ọmọ Nàìjíríà busy gan, wọ́n sì wà hard working. Òyìnbó gan ò wà hard working tọmọ Nàìjíríà, kán wá mú 10% nínú gbogbo làálàá kò fùrọ̀ dán ìtàn ọmọ Nàìjíríà fi ń lọ tán ń bọ̀ lójoojúmọ́ tán fi ń para wọn, wọ́n sì live, wọ́n kàn survive ni. Ìwọ̀nba péréte náà ọmọ Nàìjíríà ti live látàn live gidi gẹ́gẹ́ bí èèyàn, wọ́n kàn survive Nàìjíríà ni. Ìlú tó ń pa ọmọ ológo. Ẹ wo àlè torí àwíjàre kí tó tán lẹ́nu, ẹ jẹ́ á kúrò lórí ìròyìn láwákà, ṣùgbọ́n ìròyìn tòní ó bá lecture gidi wá náà láwùtún wá mú adé ọ̀dọ̀ fọ́nrán tẹ̀ ń wò yìí. Olúwo lẹ́ ń wò tí ń sùn níbi tó ti ń ṣe kínní, kò tí ẹ̀ kàn wá, ọ̀rọ̀ ẹ̀kọ́ la wá sọ, ṣùgbọ́n ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lápapọ̀ àti ọ̀rọ̀ àwọn èèyàn dúdú tán kọ̀ tọ́lọ́hún ṣe lóore, bóyá oore tọ́lọ́hún sì ṣe èèyàn dúdú ti pọ̀ jù ni ò jẹ́ àrí ní ìròrí, ni ò jẹ́ àní ìrònú. Èmi ò rí bí tán ti ń tẹ̀lé olórí ìṣọba, wọn lọ́ba náà ń lu èbò, wọn láwọn head of communities, mi ò rí bí tán ti ń fi atẹ́gùn tẹ̀lé wọn báyìí. Ọwọ́ ti fẹ́ ẹ̀rọ arákùnrin yẹn pa. Ṣé iṣẹ́ tó ń wá ṣe láyé rè wọ́n bí ilẹ̀ báyìí pé àwọn òbí rẹ̀ náà ń retí páwọn àwọn bímọ tí ó di ògo fáwọn lọ́jọ́ ọ̀la. Sógo lélẹ̀ ń lo ìyé lè ti ń fatẹ́gùn ẹ̀, sógo ni pé òun fatẹ́gùn fọba, sọ́mọ́ joyè fatẹ́gùn fọba ni, sí ò sí fáànù àbí kò sí AC, ọwọ́ ti fẹ́ ẹ̀rọ pa. Nǹkan náà máa ń gbọ́ umbrella ẹ̀wò tó ti kàn sí. Ṣé kò sí ọlá náà ní ilé ìbádìpọ̀ba àbí technology, simple technology? Wọ́n ti ń ṣe fáànù tí máa ń lo kí lorúkọ ẹ̀ ní ìsìn nǹkan tó máa ń plug mọ́ bọ́dì, wọ́n ti ń ṣe tó jẹ́ pé ìmí wà tó fi kọrùn, kì í ṣe àwọn tó máa ń mú kiri pátì yẹn ni mo tún sọ o. Ìkan wà ó máa dàbí kíní earpiece tó máa ń fi sétí oníga yẹn tí wàá fi kọrùn tó máa fàtẹ́gùn sí ọ. Ìmí ṣé àmọ̀ pé mobile AC wà kékeré báyìí, ó wà tán ọba ìlú èbó ló sì ti lọ jọba ńlé. Kí ló wá dé tóun ò gbọ̀ngbọ̀n wípé culture yìí jẹ́ káwọn refine ẹ̀. Tẹ́lẹ̀ náà ń sábọ́bakú sì wà lóòótọ́ tán máa pa èèyàn tí ó máa tẹ̀ lọ́ba kú. Ojú sì dúdú náà báyìí, ọpọlọ àwọn eléyìí ló dúdú kì í ṣojú. Àbí kákúkú sọ wípé àwọn tó ń bára wọn nípò olórí lórí àga olórí tán ń so lórí ọmọ Nàìjíríà, wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ mọ́ ọ̀pẹ́rẹ́sì wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ mọ́ ní wọn lára, torí èmi ò lè wà rúpọ̀ báyìí kéèyàn kan wá mọ́ fàtẹ́gùn sí mi, wọ́n mọ̀ wò bọ́wọ́ sí ń ro. Ẹ wo nínú ìròyìn tí ó mọ tẹ̀lé lórí ọ̀rọ̀ Natasha náà ni Gbẹ̀gẹ̀dẹ̀ ó gbiná Ujukwu sọ nítorí wípé àṣírí àwọn tí wọ́n kóra wọn jọ tán náà rè gba signature, tán náà rè ṣe recalling, tán náà rè dìbò láìsí pé INEC mọ̀ sí tán náà fẹ́ recall Natasha. Omi ti tẹ̀yìn bọ̀gbìn lẹ́nu arábìnrin tẹ̀ ń wo ìgan lágbóde gbà, àfi bí picture ẹ̀ ṣe jáde àwòrán rẹ̀ náà bá rí i pé àṣeránṣẹ́ Yàyà Bello ni òun lẹ́rọ rí lẹ́gbẹ̀ẹ́ tá ara fi ṣẹ́gbẹ̀hùn, wọ́n ní ìránṣẹ́ Yàyà Bello ni. Ghana Moscow tẹ́ ń wò yẹn wọ́n ní kì í ṣòwò ló wà ń bẹ̀ wọ́n ní àwọn signature tán gbà pọ́n fẹ́ fi recall Natasha. àṣẹ Yàyà ní ń ṣiṣẹ́ fún làwọn ọmọ Nàìjíríà wa ti ń sọ wípé àwọn kan mojú wọn. INEC náà wá ní wọ́n láti verify, torí wọ́n ní tán bá máa gbarú signature bẹ́ẹ̀ yẹn àdírẹ́sì àwọn tán gba signature wọn máa wà ń bẹ̀, wọ́n fẹ́ rí wọn sójú, wọ́n fẹ́ fojú kàn wọ́n fẹ́ mọ̀ bóyá wà nínú voting register. Ṣùgbọ́n arúmọjẹ làwọn eléyìí ṣe, ó ṣeé ṣe kán ṣẹ̀wọ̀n o,
torí INEC náà fẹ́ mọ́ àgbà wọ́n gba ìṣe INEC ṣe lọ́nà àìtọ́ wọ́n wá fẹ́ fi rú àwọn ọmọ Nàìjíríà lójú wọ́n fẹ́ fi sáró mọ́ jẹ́ láti fi dé ipò wọ́n ní gbogbo àwọn tó wà ń díẹ̀ náà máa fìyà jẹ tí ọwọ́ ò bá tún sáré kan ọwọ́ ṣùgbọ́n ẹ gbọ́ wìnrìnwìnrìn ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ti Natasha lónìí ó ṣe mọ̀ pé lánàá níjà wáyé nílé ìgbìmọ̀ asòfin ní sẹ́nẹ́tọ̀ tó fàjà tó ń bú Obi Ezekwesili òun náà ti sọ̀rọ̀ Obi Ezekwesili ìyá wa yẹn náà ọmọ Ìgbò yẹn náà ti jáde wá sọ̀rọ̀ gbẹgẹdẹ ó gbiná ẹ sáà ní sùúrù nínú àkójọpọ̀ ròyìn ẹ̀yin tèmi sọ tẹ́yìn lọ́rùn ẹni tán bá ti bá nídìí ìbàjẹ́ nídìí signature ní signature tó ń ṣe Olúwọlé torí kán lè rí kọ́ọ̀lù Natasha ṣé kán kó wọn sẹ́wọ̀n ẹ bá ń kọnu comment section ẹ jẹ́ àdọ́dọ̀ arákùnrin lára àwọn association kan ní Rivers ni wọ́n ta ẹnu àbùkù lu ilé ìgbìmọ̀ asòfin àti kíní fúnra rẹ̀ a sì ń bọ̀ lórí ti Àtìkù sọ jágbajàgba ọ̀rọ̀ sí Akpabio ó ló wà corrupt gan-an ni ó ní kì í ṣe rẹ̀ lẹ́yìn kó wà lórí àga tó wà yẹn ó ní ó sì ti pẹ́ tó ti máa ń fìtínà obìnrin ṣùgbọ́n ẹjẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu arákùnrin lára àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní Rivers State ni ó ní ó bá òun nínú jẹ́ ó sì dojú tì ní kí irú àwọn pírẹsidẹ́ǹtì táwọn ń wò lókè tó tún jẹ́ bàbá èèyàn kan láwọn ń ṣe voice vote nígbà tí òfin fi lélẹ̀ wípé 2/3 ló máa ń fọ́ọ̀mù quorum ẹ̀yin wá ń ṣe voice náà ní káwọn èèyàn máa fi voice ránṣẹ́ voice audio kan máa fi ránṣẹ́ bí ìgbà tán bá ń fi audio voice note ránṣẹ́ lórí WhatsApp kẹ́ mọ́ ní kan máa sọ yes kan máa sọ no ẹ wá ń kà á pèsè ń tán kọ́lẹ̀ ní òfin nù. Tobin James is my name, Secretary Rivers State Ethnic Youth Leaders Coalition. I want to basically speak on the National Assembly. It is a shame to our fathers, our brothers, and our mothers in the National Assembly that you can use ordinary voice vote to say that you like what the president did, knowing fully well that you did not reach the constitutional requirement of 2/3. And as alleged, after collecting $10,000, as alleged, we are ashamed as your children. ẹ wo kì í ṣe àrá kì í sì ṣe lightning ìbọn lẹ́yìn gbọ́ tí ń dún pòròrò gẹ́gẹ́ bí ìròyìn yìí táwọn èèyàn ń pín kiri èmi náà ti rí lánàá mo sì sọ mo ní ẹjẹ́ ń ṣe confirmation mi náà nídìí èyí a ti parí confirmation wà báyìí ẹjẹ́ ń wá fún yín níròyìn ẹ mọ̀ tí ìmọ̀ ẹ mọ̀ bọ̀ pín fídíò ìkiri o wọ́n ní Boko Haram ti lé àwọn kan wọ́n ti gba village kan irọ́ o àwọn ọlọ́pàá náà wọ́n ti kọ̀nfàmù kínní wọ́n sì ṣe kọ̀nfàmù ẹ̀ ní ìsìn ọlọ́pàá Nàìjíríà wọ́n ti kọ̀nfàmù ẹ̀ ní 2024 last year ní kínní iná kọ́kọ́ pín jáde wọ́n ní 2018 ló ti jáde èmi náà sì ti kọ̀nfàmù ẹ̀ mo rí bẹ́ẹ̀ yàtọ̀ sí ntọ́lọ́pàá sọ àwa náà ti kọ̀nfàmù ẹ̀ báyìí àti rí bẹ́ẹ̀ wípé 2018 náà ti kọ́kọ́ pín káwọn ọlọ́pàá tún tó wá rí kọ̀nfàmù ẹ̀ ní last year àwọn kan tún ti ń pín jáde báyìí ẹ jẹ́ àfòótọ́ sí kinní yìí o àwọn ò ní torí àwíjàre kí tó tán lẹ́nu o àní ẹ̀ ń bá ń wo òmìnira kì í wọ́n ìfirọ́ wá òmìnira o pé fídíò yìí irọ́ ni ẹ̀ka 2018 sí ìsìn bẹ́ẹ̀ náà ni bá a ṣe kọ́ra wa bó ṣe mọ́ kọ̀ǹfàmù nǹkan mo ti sọ fún yín ẹ kàn screenshot area kan nínú fídíò bí tẹ́tí wò lọ ẹ kàn screenshot ẹ̀ pẹ̀lú kíní kẹ́ ẹ mú picture jáde ńbẹ̀ depending lórí fóònù tẹ́ bá ń lò ẹ wá tẹ Google Lens lórí picture yẹn gbogbo ohun tó jẹ mọ́ picture yẹn ló máa gbé jáde fún yín pẹ̀lú Google Lens tàbí kẹ́ ẹ lọ sí Google Lens yín lọ́tọ̀ kẹ́ ẹ wá gbé picture yẹn wọnú rẹ̀ yóò sọ fún yín. ó yá akọrin lórin eléyìí ni o kí n tó kọ pidgin ni ẹ lè mọ translate ẹ̀ sí Yorùbá lọ́kàn yín kò sẹ́ni tó mọ orin ẹ farabalẹ̀ kí n kọ yín ẹ káàbọ̀ ṣùgbọ́n wọn ò kí yín dáadáa ẹ jẹ́ n kọ́kọ́ kọrin fún yín. Na our mama be this yo we no get another one na my mama ẹ mọ̀ ní na my mama be this yo ẹ ti ó simple 2 lines náà ni na our mama be this yo we no get another one be this yo gbẹ̀rin iṣẹ́ tí mo rí mi ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ jẹ́ àwòrán yẹn kan lè kọ́ dáadáa ẹ tẹ̀sí. We no get another one.
Now our mama be this, so we no get another one. Now our mama be this, so we no get another one. Now our mama be this, so we no get another one. Remi Tinubu, mama Nigeria. Ó lẹ́yìn gbọ́ orin tó ní bá àwàdàdè ṣe rí àwọn ọmọ burúkú yìí wọ́n sàfẹ́ da nǹkan rú. Ìkan jáde last week ó ní terrible pààrẹ Tinubu ní terrible. Ẹ wá wo ohun tí àwọn nọ́ọ̀sì náà ṣe tí kò tí yé ìyàwó ààrẹ náà kọrin fún ẹ̀rí tí wọ́n ń gbé tán dá padà. Sọ ẹ̀rí ẹni tó kọrin yẹn náà amúnibúni ẹran àbí ẹni ó ní nàwa màmá ó kò sì sọ pé màmá ti ẹnìkan àwọn ẹni kì í ṣe màmá wọn ẹ̀rọ wọn ṣe yẹ̀yẹ́ ìyàwó ààrẹ kò dáa o àwọn ò láìkẹ́ wa ń fẹ̀hónú hàn bí áfòfì ìyàwó ààrẹ ọ̀ ẹjẹ́ ń wọ ẹ̀yìn mú lọ́mọ ogun àjọfẹ̀wọ̀n ẹ̀fẹ̀ lẹ́mí fẹ̀hónú ọmọ nọ́ọ̀sì ṣé 30 days challenge náà láǹpẹ̀ lẹ́yìn ó dá yín bá 30 days challenge náà ni òmí ò kì í káàbọ̀ ó sẹ́yìn náà jọ yín ẹ wò bó ṣe ń gbà fúnra wọn kí ló kọjá ojú tí a níyà ń já àwọn èèyàn ṣùgbọ́n àwọn olórí fẹ́ mọ̀ kílèmù pé àwọn ní respect ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ náà lánàá láàrin àwọn tó rè gbìjà sẹ́nitọ́ Akpabio àti ti Natasha dada ò léjò lábò tó gbójú ẹjẹ́ ńkọ́ kíra mi jẹrẹ káàbọ̀ na my mama àwọn ẹ̀yìn mọ̀mọ́ tèmi lẹ́wà ń bí na my mama's be this yo I no get another one na my mama papa be this yo gbogbo ẹ̀yin bàbá mi ẹ̀yin mọ̀mọ́ mi mo mọ rírì yín sẹ́ẹ̀rì ẹ ní ìlọ́wọ́ mi ju àwọn olórí mi lọ ọlọ́run ọba ẹ ní ìlọ́wọ́ mi wọ́n sì mọ̀ páwọn ò ní yìí orúkọ tán gbé sórí oyè tán gbé sórí ẹgbẹ́ ń kọ́kọ́ kíra mi láwọn oyè tẹ́ fún mi jẹ wọ́n tẹ́ lọ́rùn kí mọ́ ìjẹba mi ń bí ó tẹ́ lọ́rùn bẹ́ẹ̀ bá àbájọba àjẹbà ibà ròyìn náà ní ibà gbọ́n rẹ́bà ibà ìrànà ibà sáwọn olèmi náà ní ibà kanjọ́ abẹ́ǹkò ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ ibà fiska ibà jalolo iná rẹ̀ o èmi náà ní ibà nàmà ìmàmá bìdísì o ibà rìn gìnìgìnì tíkú mìíràn tíkú mo kó ń tẹ́ mọ̀ jẹ́ dé mo ti gá ní ìṣe ẹ̀yọ̀ wà ń bẹ́ atátó iyọ̀ dùn kò sì já kò tẹ̀lẹ́nu rárá àwọn aláàwẹ̀ wọ́n ti ẹ̀gbádùn ẹ̀ mo ti kó dé o ẹgbàrá alẹ̀ fún mi kí n mọ̀ rìn gìnìgìnì pẹ̀lú àwọn òròyìn tòní gbáǹkọ́gbé ìròyìn àyà ti sà wọ́n lẹ̀ lórí tábìlì mi náà ti sáàyàn wọn ẹkún ẹ̀pẹ̀ mi ní ibà kanjú abẹ́ǹkò ibà gbé wa débẹ̀ èmi náà ní ibà lẹ̀jẹ́lì ibà rìpọ̀tẹ́lì gbogbo nǹkan ẹ bá gbọ́ lórí ìkànnì àtòrin ní o àtọ̀rọ̀ àti ìròyìn àwọn ò tanu àbùkù báyìí kankan o a kàn ń pe àkíyèsí ẹni tọ́rọ̀ bá níbi tó ti na pọ̀tọ̀pọ̀tọ̀ ń pàpà tó wá tábà ẹni yẹn ó lè mọ̀ bẹ́ẹ̀ yẹn bá ń lọ tó kọ̀yìn síbi tó ti na pọ̀tọ̀pọ̀tọ̀ ń pàpà ó lè jẹ́ ẹ̀yìn ló ti tábà tó wá sì wọṣọ funfun àbàwọ́n ni ó jẹ́ àwa wá máa ń fọwọ́ tọ́ ẹni tọ́rọ̀ kàn pé ẹ̀yin náà mọ̀ tàbùkù báyìí ta ló tàbùkù bá mi àwa náà ka ẹni tó tàbùkù sí yẹn torí ẹ̀ làwa ṣe ní alẹ́ jẹ́dì lọ́rọ̀ ọgbọ́n tá a bá gbé ń bì lónìí a rìpọ́ọ̀tì ẹ̀ ni a sì rìpọ́ọ̀tù láti tàbùkù èèyàn kankan nítorí ẹ̀ ibà alẹ́ jẹ́lì ibà rìpọ́tẹ́lì náà ní omi náà ní ibà ọ̀pá para rẹ̀ àyà para rẹ̀ ọ̀gá rẹ̀ para rẹ̀ ó dà ẹ̀ dúró dénú comment section ẹ̀ mọ̀ bó ṣe jẹ́ ìtumọ̀ ọ̀pá para rẹ̀ ẹ̀ tún lè pè mí ní ibà ọ̀pá kọ̀ọ̀kọ̀ pé kí àwọn sweet 16s ọmọ mi dáadáa ẹ yáàyì ẹ fáìn láti kékeré yín ẹ tún dàgbà báyìí àárín yín pẹ́ láàrin wa ẹ tún fáìn ẹ wọnú mìíràn yóò dáa fún yín ó dáa nínú abala sánú wọlé àyà picture àwòjọ ara wa ẹ wá lè máa ń fọba léyeke ní ibà kéde fún Yorùbá Nation káfàtà adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú ìpàdé wa tó tún mú wa ṣe pẹ̀kínpẹ̀kẹ́ ara wa lónìí kì í sí agbára wa mímọ̀ ṣe wa kọ́ kì í sì sí òye wa kì í sí ọgbọ́n wa àní ìmọ̀ àní òye kí ni wá níwájú Ọlọ́run ọba tẹrẹrẹ kárí ayé mo sífìlà fún Elédùmarè kábíyèsí rẹ ibà bẹ́ẹ̀ náà ni mo mọ rírì gbogbo ẹ̀yin tèmi mo kan sára sí yín ní mẹ́sàn-án mẹ́wàá mo mọ rírì yín ẹ ṣeun o tẹ́ ẹ̀ mọ́ yọjú sípàdé tẹ́ ẹ̀ mọ́ ẹ̀dá nìkan dáa àjọgbá ìpè ní ìpè tiwa rẹ̀ ibi tọ́lọ́run darí wa sí ìpè òmìnira ayọ́ ọmọ yẹ wá ni kò ní yẹ ẹ̀ lẹ̀ òdodo àti òtítọ́ là gbé ìròyìn wa lé o a sì gbé kalẹ̀ láti tàbùkù èèyàn kankan ṣùgbọ́n
òótọ́ ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ mú tí ẹ ní yá mú tí rẹ bẹ̀ dánlò mú tí ẹ ń bẹ̀ ẹni tí pọ̀tọ̀pọ̀tọ̀ bá ti tábà ó dá níkọ̀ọ̀kan ìjèjì àwọn àkórí ìròyìn táyà ti kó dálẹ̀ lórí tábìlì mi lẹ́ni ọjọ́ 26 ọjọ́ wo la mọ́ the first tó sùn tó ti yá afẹ́ parí ó kọjọ́ 5 adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o grace ní túmọ̀ 5 orí ọ̀fẹ́ ló dúró fún ẹ̀rí pé a ti ráàánú gbà aráàánú gbà ire wọlé agbalẹ̀ tayọ̀ àmì orògbèmọdé àdúrà wá gba orin sáà náà ni àwa òró ń fáyọ̀ bí ò sọ pé ó dáa níkọ̀ọ̀kan ìjẹjẹ yá mọ̀ wọnú àwọn àkórí ìròyìn lọ́wọ́ kìíní sì ń lọ lọ́wọ́ challenge wọn 30 days challenge wọ́n sà ń pera wọn terrible olórí terrible ọmọ ẹ̀yìn gan ó terribless lébi táti mọ́ dámi tútù wájú táti mọ́ tẹ̀lẹ̀ tútù gbọ́ pé wọ́n ní àwọn heat wave kan ti bẹ̀rẹ̀ Nàìjíríà ooru ẹjọ́ ẹ mọ́ mú mi dáadáa o mo ti ẹ̀gbọ́n wọ́n ní pure water ní ìsìn báàgì pure water wọ́n ní 2,400 mo ní yéè abájọ táwọn èèyàn ṣe ń bínú tán ṣe ń kanra ó ti ẹ̀ ní ìdí láti àwọn èèyàn kanra wọ́n ń kanra gan ní Nàìjíríà ní ìsìn mo ló ga o ó mà ṣe o bàbá wí fọmọ ẹni agbó orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí máa ń gbèsè àwọn oníṣẹ́ ẹbí lẹ́yìn ọ̀nà sọ Nàìjíríà di bó ṣe dà ẹ̀. ó dáńgọ̀ kéde ẹja wọn mú àwọn ìròyìn wa ní ìpele nípele alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tá àkọ́kọ́ mọ̀ ìsọ̀rọ̀ àjẹgbó lè tẹ́ rínú lérèfé kí ni o ìròyìn lérèfé táwa mọ̀ pè ní ojúyọbọ táwọn ní sọ́gbà ẹ̀ràn núrù ibi tá a ti máa gbé ìborùn ọkùnrin yóò gbé fìlà obìnrin yóò gbé borùn tá a ti gbé borùn fúnra wa nínú ìpàdé ọlọ́mọlẹ́ àmọ́ yọjú lójú wíńdò ni ṣùgbọ́n tààràtààrà ilé ìta fẹ́ mọ́ mẹ́nu báyìí ní ìsìn gbogbo àwọn àdírẹ́sì bí tá ń lọ àwọn ibùdókọ̀ àwọn bus stop tá a ti dúró ibẹ̀ lákọ̀ọ́kọ́ mẹ́nu bá ká lè ní òye ibi tá ń lọ torí bí pásẹ́ńjà bá wà nù mọ́tò tí ó mọ ibi tí dẹ́rẹ́bà ń kọrí sí tó sì mọ̀ pé Ìbàdàn ló ń lọ tí ó sì gbọ́ná Ìbàdàn kí lẹ́rò pé ẹwọ̀ one chance lẹ́rù pé wà wáyé one chance ń bí kí pásẹ́ńjà lè lóye kí ẹni tí ń wakọ̀ náà lè lóye ibi tá ń lọ tá a sì gbọ́mọ náà àjọ gbéra wa débẹ̀ nítorí Ọlọ́run gangan ní bá gbé wọn débẹ̀ wá alákọ̀ọ́kọ́ ń bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ Natasha náà ni ní Bobby kí ni tiẹ̀ gan pẹ̀lú ọ̀rọ̀ Natasha yìí òdodo là ń wá àwa náà sì ń sọ Natasha lójú lẹ́sẹ̀ so ní ẹ̀rí lóòótọ́ ibi tí ọ̀rọ̀ ti ẹ̀dẹ́ ìkó gbọ́dọ̀ wọ́n lẹ́rìí torí gbogbo àwọn tó ti bá fẹnu sí ẹ̀ríjà tó bẹ́ẹ̀lẹ̀ nílẹ̀ ìgbìmọ̀ aṣòfin lánàá wọ́n ti wá gbà wọ́n ní àlejò ní àwọn kan gbà wọ́n lálejò àwọn ilé ìwé ìròyìn kan SRA ààbò fọ́nrán wọn wọ́n wá tẹnu bọ̀rọ̀ ìdí tán ṣe gbomi ewúro síra àwọn lójú ìdí tán ṣe gbomi ata síra àwọn lójú pàápàá jùlọ àwọn èèyàn wá ń nàka sí eléyìí tó lòun wá rẹpẹsẹ́ǹtì Akpabio torí wọ́n ní dáadáa ò lè jà ó láàbò òtò dójú wọ́n wá nà ká ṣe wípé sóòsì rò pé òun rẹpẹsẹ́ǹtì sínẹ̀tì dáadáa wọ́n fi láwọn kọ́ ẹsẹ̀ kan fẹ́ dá gidi bolẹ̀ mo ní chief whip ní oyè tán fi jẹ ni oyè ilé ní gùn kí ni ìtumọ̀ whip ṣe bí ẹgbà ni bó ti jẹ́ pé ọ̀rọ̀ àti òfin làwọn dúró dè ṣùgbọ́n bóun náà ṣe wá ń tẹ ojú òfin mọ́lẹ̀ fún ara wọn báyìí ṣùgbọ́n àwọn tí wọ́n lè dojúkọ wọn náà dojúkọ wọn wọ́n ní wọ́n mẹ́hẹ̀ ní gbogbo ọ̀nà pátápátá àwọ̀ àmúfọ́nrán wọn wá níbi tán ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wọn lọ́tọ̀ọ̀tọ̀ tán ti wá sọ tó fàjà ìdí tó fàjà gangan bẹ́ẹ̀ náà ni ẹ ti rí àwọn tá a fojú wọn hàn yìí arábìnrin ti ń pariwo àwọn orí kọ́ọ̀lù ẹ̀ ní ìyẹn Natasha àwọn orí kọ́ọ̀lù ẹ̀ ní àṣẹ òun àti ẹ̀sàrí fọ́nrán àwòrán tá a fi hàn yìí òun àti Yàyà Bello àṣẹ ọwọ́ wẹwọ́ ìròyìn tá a mú wá fún yín alẹ́jẹ́ lè tán ní Yàyà Bello náà ń pèsè ilẹ̀ láti gbapò òkè wọ́n bí ò bá sì jẹ́ Yàyà yóò jẹ́ arábìnrin yẹn ṣùgbọ́n wọ́n ti ní wọ́n fi ọwọ́ òfin mú wọn o tán bá fi lè rí wípé wọ́n ṣe arúmọ jẹ signature ni wọ́n lẹ́wọ̀n náà máa kú sí mo ló dáa bẹ́ẹ̀ ṣùgbọ́n Natasha tí òun ò ní backup wa sì dúpẹ́ pé INEC náà wọ́n ṣe òfin tó tó wọn délẹ̀délẹ̀ ó dáa gbé débẹ̀ ní gbogbo ìròyìn tòní bẹ́ẹ̀ náà láàsàrè dé ọ̀dọ̀ Àtìkù ó ti ẹ̀ jẹ́ wípé irú kan ọbẹ̀ kan náà ní gbogbo wọn ikọ̀ ògbé kan bó ṣe wọ́n pè wọ́n nù o same ní jẹ́ bẹ́ẹ̀ bá sọ pé birds of the same wings flock together ìkànkan náà gbogbo wọn ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan ọ̀rọ̀ wọn máa ń yàtọ̀ ó wá sọ̀rọ̀ sí Akpabio ó tú àṣírí ó lóun ti mọ̀ ó lóun ti gbọ́ rìpọ́ọ̀tù nípa Akpabio tipẹ́tipẹ́ pé bó ṣe mọ́ ṣe nù yẹn yàtọ̀ sí kó corrupt
mo ní náà lè ní Akpabio corrupt ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ o lè ló mẹ́sẹ̀ o lè tọ̀ ní tí Yorùbá sọnù kẹ́ ẹ tó mólè o lè ní ó mọ ẹsẹ̀ rẹ̀ tọ̀ lórí àpáta tó bá jẹ́ pé lórí yanrìn ni rí full step ẹ̀ fúnra yín ẹni tí ò jalè gan ó lè tọ̀ pé ibi ló gbà ṣùgbọ́n lórí àpáta tẹ́ ẹ̀ ti lè rí full step olè ló mọ ibi tí olè akẹgbẹ́ rẹ̀ lè gbà nígbà míì wọ́n máa ń sẹ́ẹ̀tì olè lẹ̀ láti ṣe kíni láti fi mólè sọ̀rọ̀ mi ti yé yín báwọn á tẹ̀ sí gbogbo ohun tí bọ̀dá Àtìkù náà sọ gbogbo wọn náà láàmúrọ̀ wọn wá lónìí náà ni kó lè yé a dáadáa náà ni bá a bá wá kú òǹbẹ̀tàn á wà dé ọ̀dọ̀ Sowore níbi tí Sowore ti fárígá fáwọn ọlọ́pàá lórí ọ̀kan lára àwọn ọmọ Nàìjíríà tó ń ṣe TikTok tí wọ́n mú wọn tì mọ́lé bó tiẹ̀ jẹ́ wípé lẹ́yìn ọ̀rẹ́ yìí bíi wákàtí bíi 5 náà ló náà jáde tó sọ wípé wọ́n ti rìlíìsì ẹ̀ o ẹ̀sìn mọ̀ pé láìpẹ́ yìí ni ọ̀gá ọlọ́pàá náà sọ wípé àwọn gbọ́dọ̀ rí ìyẹn IGP àwọn gbọ́dọ̀ rí ìkankan nínú àwọn ọ́físà àwọn tàbí ní kọ̀máǹdì àwọn tí wọ́n ti tìyàn tán fìyàn sáhàmọ́ tó kọjá wákàtí tí lọ́ọ̀ sọ gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀n bọ́rọ̀ ṣe lọ bí Sowore ṣe dojúkọ wọn bẹ́ẹ̀ náà láàmú àwòrán WhatsApp group Sowore fúnra ẹ̀ ló fi síta ó ní táwọn ọlọ́pàá ń sọ nípa àwọn nínú WhatsApp group wọn mo ní kọ́máǹdì wo lélẹ̀ Sowore bó ló ṣe gbọ́ só tún ní ọlọ́pàá nínú àwọn kìnìún ó dẹ̀ jẹ́ sáré jayín sí so lọ́lọ́pàá nínú àwọn ọlọ́pàá náà ní tán ń sì kìíní fún ọ lèmi náà bá ka kìíní ẹ̀ lónìí wọ́n ní kán sọ́ra fún Sowore any station tó bá wá wọ́n ní kán sọ́ra fún nítorí pé Sowore ń lo kámẹ́rà ń lo body kámẹ́rà wọ́n ní tí ò bá lo ti ojú yóò lo tetí gbogbo ohun tó wà lára rẹ̀ wọ́n ní kámẹ́rà ni mo ní the fear of Sowore wọ́n ní kámẹ́rà ni kílẹ̀ wọ́n bẹ̀rù kámẹ́rà fún kílẹ̀ ń bẹ̀rù fún bẹ́ẹ̀ náà ní ẹ́mbásì bíi bó o dé ẹ́mbásì Nàìjíríà wọn ní jẹ́ òun fóònù wọlé bó o dé kíní wọn ní jẹ́ òun kílẹ̀ ń bẹ̀rù fún téèyàn ò bá lè mú kámẹ́rà wọlé á tẹ fọ́nrán yẹn sí ẹ̀rí bó ṣe lọ ní police station ṣùgbọ́n wọ́n ti gba ẹni yẹn jáde ó dáa ní pápá àpáwà kó ń bẹ́ẹ̀ á wà dé ọ̀dọ̀ Dangote níbi tá a ti ń gbọ́ tán sọ pé 2 million barrels of jet fuel epo tí jet ń lò wọ́n ní ó ní USA ti rà lọ́wọ́ Dangote báyìí mú ní abẹ́wà rí nǹkan bẹ́ẹ̀yìn ò bá ti rógolo náà ẹlòmíì ó gbògo rẹ̀ lónìí ẹ̀fọ́ bí Dangote ṣe ń lo ògo NNPC èdè àwọn wòlíì ni mo lòun èdè àwọn wòlíì inú ẹ̀ lé dọ́dọ̀ wòlíì kẹ́ ẹ mọ́ bá ọ̀rọ̀ ògo lẹ́nu wọn ọmọ ológo ni ọ́ ògo rẹ̀ ògo yín ò ní wọ mi láṣẹ Ọlọ́run Èdùmàrè wọ́n sì ní fi ògo yín ṣe pàṣípààrọ̀ wọ́n ti ṣe ọ̀pàpà parada fún NNPC o látàrí wípé náà wọ́n mójútó báyọ̀ ọmọ Nàìjíríà ó sì dáa bọ́n sì fi nǹkan tí Ọlọ́run fún wọn bọ́n sì máa fi change ìgbésí ayé ọmọ Nàìjíríà Dangote ti wá dé báyìí Dangote 2 million barrels ó sì ti sọ ó ní dọ́là lòun ó mọ̀ ta epo ní ìsìn òun ọ̀ràn èèyàn kankan mọ́ sẹ́ẹ̀bì Dangote wà ní nígbà tí yí price epo wálẹ̀ tó di 861 lọ́jọ́ sí ṣebí Dangote ló mú wálẹ̀ ṣùgbọ́n wọn ò fẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀ bó ṣe jẹ́ pé gbogbo wọn náà ṣéèmù ni ṣùgbọ́n ìkan gbé kan jù kan lọ ìkan sì fíà ó dá àwọn adé lónìí náà ni àní sọ́dọ̀ làbá bá wá kú òun bẹ́ẹ̀ á wà dé àwọn gómìnà PDP méje la gbọ́ wípé wọ́n ti bọwọ́lùwé àtàwọn Anthony General wọn nípínlẹ̀ wọn wípé ẹ̀ǹsọ ní Supreme Court àwọn fẹ́ gbé wọ́n ti gbà Ààrẹ Tinubu lọ ilé ẹjọ́ mo bá kà lé ní èjì ẹ̀ta ẹ̀rin àrùn ẹ̀fà èje èwo ìkẹjọ dà kò sí Ọ̀yọ́ ń bẹ ni àyà ìròyìn tó kọ yóò pé kí ló dé tí ò sí Ọ̀yọ́ state ìgbé ó yẹ kí n rí orúkọ Ṣèyí Mákindé ń bì torí òun gan ló kọ́ jáde tó sọ pé àwọn ò ní gba Ààrẹ Tinubu ó ṣe dáadáa ní Rivers state pé oyè tó kan ara wó ó ṣeé ṣe kó jẹ́ wípé ó ń bọ̀ wá kan ara ẹ̀dẹ́ lọ́la ọmọkànmọ̀kàn náà ní oyè nǹkan o kàn pariwo síta ní ìsinyìí o kó mọ̀ di wípé nígbà tó ṣẹlẹ̀ sí kan nù yín ṣe bẹ́ẹ̀ pariwo síta àfi bá a ṣe wá orúkọ Ọ̀yọ́ tí ń bẹnú àwọn ìpínlẹ̀ méje tán náà gbé Ààrẹ Tinubu lọ ilé ẹjọ́ mo ní sójú ayé wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ń ṣe ni wọ́n ní mọ́ ti sọ̀rọ̀ kí n ní sùúrù mo ní ó dá ẹ̀rín yín ń pa mí pàápàá jùlọ lórí ọ̀rọ̀ sàríà ṣe ẹgbọ́n tí òwe tí mo fi ìlú àgídìgbò lù lánàá
wọ́n sojú ayédèdí wípé panel yẹn wọ́n á ní àmọ́ pé kíní lẹ̀ ń sọ tó bá ti jẹ́ panel ní ọ̀dà ẹ rí pé ẹnu dùn rò fọ́ náà ṣe fún yín lọ́yọ̀ọ́ tẹ́ ẹ̀ bá dìde kẹ́ gbàrà yín lẹ̀ ó dá àmú yín débẹ̀ lónìí gbogbo bí wọ́n ṣe fáìlì kéèsì nílé ìgbìmọ̀ asòfin á dìbẹ̀ lónìí ẹ̀ ń bi mí pé ṣé àkọwọlé lónìí ni a ti kọ́ orin àwọn nọ́ọ̀sì náà láfi ṣe orin àkọwọlé bẹ́ẹ̀ lónìí tabako ń bẹ́ẹ̀ á wà dé Oǹdó níbi tá a ti gbọ́ tí wọ́n ní àwọn ọ̀daràn ti lé wa kúrò lóko kò dín ní èèyàn méjì tí wọ́n pa lọ́sẹ̀ yìí kan lára àwọn tí wọ́n nà tó jẹ́ wípé Ọlọ́run ló yọ. mo wá níṣẹ́ ní Oǹdó ojú òwe bánà la sì mú wá tán sọ wípé Àmọ̀tẹ́kùn ọwọ́ tẹ àwọn èèyàn tó pọ̀ mo ní ṣé ẹ rí àwọn ará bíi wọ́n ó yẹ kí gbogbo àwọn tán pera wọn ní ẹlẹ́ṣọ́ ààbò wọ́n máa study trend ni Fúlàní bẹ́ẹ̀ bá ti fi nǹkan ṣe kankan nú wọn padà bọ̀ wà rẹ́rú kò sí báwọn kan ṣe jáde tó àlàáfíà làwọn wá ẹ bá fi gbogbo ẹ̀ hàn yín tá a ní kò sí Yorùbá nù stakeholder wọn àwọn Fúlàní náà kójọ lẹ́yìn ìgbà tán mú adúró àwọn yẹn Fúlàní tí wọ́n ń bẹ̀bẹ̀ pé ìgbà yẹn náà tó wá mọ̀ pé àwọn ò fọwọ́ wẹwọ́ pẹ̀lú àwọn ọmọ Yorùbá lórí ilẹ̀ wọn àmọ́ gba kínní gan o àmọ́ gba àrífín gan o ìgbà míì máa ro títí ọ̀rọ̀ Nàìjíríà kò ní yé mi ìgbà míì máa ro títí máa gbé jùlẹ̀ kì í ṣe é rò mọ́ torí mo máa wò pé báwo ni a ṣe dé ìkórìtà kí ló ṣẹlẹ̀ sí Yorùbá kí ló ṣẹlẹ̀ ìyáwá kan náà sì ń béèrè pé gbogbo àwọn bàbá wa tán ní nǹkan agbára wà òkùgbẹ́ wà gbogbo kìíní wà kí ló táwọn àgbẹ̀gàn ò sí òkùgbẹ́ tó jẹ́ pé táwọn ará bí ìbá ti bẹ́ báyìí kò ní wọ́n ní Fúlàní náà ń ṣe dẹ́ndẹ́ ogun mo ní kì í ṣe Yorùbá nìkan náà jogun ogun fún wọn ní gbogbo ayé ló ń ṣoògùn ṣùgbọ́n kí ló dé táwa ò improve lórí gbogbo nǹkan tí Ọlọ́run fún wa àgbẹ̀dẹ́bẹ̀ lónìí Olóńdó náà ní o èmi rò pé nígbà táwọn wọ́n ti náà kó àwọn kan mo rò pé wọ́n lè fojú méjèèjì sùn tó bá ń sùn kan hanrun wọ́n ní kò jọ kán wá lé àwọn èèyàn kúrò ní oko wọn Fúlàní it is well àgbẹ̀dẹ́bẹ̀ lónìí náà ni kò ní dọ́là ọ̀nà hard way làwọn olórí ìfifẹ́ learn ṣùgbọ́n nílẹ̀ ni wọn náà kòkó sí ọmọ gómìnà tàbí iye kan rẹ̀ tó wà lábà tó ń sọ ìní ìsìn iye kan rẹ̀ ò sí nínú àbá tá a bá sì rí iye kan rẹ̀ tí ń ṣàgbẹ̀ kò rán ṣùgbọ́n immediate family wọn ó dìgbà tí kinní bá bẹ̀rẹ̀ sí ní mú wọn náà forí kó jápìn ó dá àníri jù bẹ́ẹ̀ lọ́nà àwọn àkórí ìròyìn ní pápápá àwọn àmọ́ gbé wọn náà abala tí ó mọ̀ kàn báyìí abala sanuwọlé ẹ̀yìn ìyá mi ẹ̀ ṣe cheese ẹ̀ sáwọn òfìlà orí mi ẹran ti ṣe cheese ó yá ẹwẹ́yẹ mo ti fẹ́ yà yín o flash ẹ̀ tán flash àyàbá tán flash pàkà wo bẹ́ẹ̀ ṣe rẹ́rìn ayọ̀ yóò dáa fún wọn ò ní wá yín tí o èyí lẹ́mọ̀ wá èmi náà lẹ́mọ̀ bá o láṣẹ Ọlọ́run Èdùmàrè Ọlọ́run ò ní kọ ìpàdé wa nínú abala ti sanuwọlé ètò ní alákọ̀ọ́kọ́ ńbẹ̀ tá àkọ́kọ́ máa mẹ́nubà ó náà ní ti àwọn ọmọléèwé kan ọmọléèwé gíga tán ṣèwọ́de o àtàwọn àgbààgbà Nàìjíríà kan tán pera wọn ní ẹgbẹ́ democracy citizen kìíní kan náà bá kóra wọn jáde mo ní kí ló tún dé sẹ́yìn náà ń ṣe ratẹ́ gang ni abẹ́ ń ṣe 30 days challenge wọ́n ní rárá wọ́n ní ṣùgbọ́n tó bá mú náà ló bá ojú mo ní ẹ̀ṣẹ́ àwò wọ́n láwọn ò fẹ́ ìdásílẹ̀ àwọn yunifásitì míì mọ́ wọ́n láwọn ń gbọ́ wìrìwìrìn àwọn ń gbọ́ pé ilé ìgbìmọ̀ asòfin ti ń jíròrò bí wọ́n tún ṣe fẹ́ fún ṣe ìdásílẹ̀ bí wọ́n tún ṣe fẹ́ ṣe ìdásílẹ̀ yunifásitì míì tó tó 200 yunifásitì lèmi náà bá ní ó dáa àwa náà fẹnu sí ẹ fẹ́ fi iléèwé pa àwọn ọmọ Nàìjíríà iléèwé tó wà Nàìjíríà ti pọ̀ bí ṣọ́ọ̀ṣì ṣe ń lé ní iléèwé lé àníkàn ọmọ skul mọ́ kàwé ṣùgbọ́n lẹ́yìn iléèwé lẹ́yìn tán bá jáde kí ni ìpèsè tẹ́ pèsè ilẹ̀ fún wọn tán bá jáde náà ẹ̀yin kọ́lẹ̀ ń kó èrè ibẹ̀ bó tiẹ̀ jẹ́ wípé nínú ìlà ìlò nínú wàhálà nínú ìgbòkègbodò
nínú òfin nínú ọ̀la náà lọ́mọ pàǹdọ̀rọ̀ ń dàgbà owó skul iye ọdún tán lòun skul síbẹ̀ náà kí ni láríjà pọ́n lọ skul ṣùgbọ́n ìyẹn iṣẹ́ àwáwí pé kọ́ mọ́mọ́ kàwé o ibi tí ìwé ti níyì tó ti ní value làwọn ọmọ wa ń sá lọ. Ẹgbọ́n tá a fi bẹ̀rẹ̀ ètò lónìí lórí arákùnrin kan tó ní ìlú òyìnbó investment ní nísìn ìlú òyìnbó gan kì í ṣe investment nìkan education ní láàyè ọ̀tọ̀ bó tiẹ̀ kúrò nínú ìyà àti ìṣẹ́ níbi tán ti mọ iyì rẹ kò sí iye kọ́ọ̀sì tó fẹ́ kà ń bẹ̀ ní Nàìjíríà bó bá dé ìlú òyìnbó wọ́n pè nǹkan kan ní upgrade wá update ara rẹ túmọ̀ ẹ̀ náà ni pé wọ́n ka gbogbo tẹ́ ń kà yẹn sí lọ́hùn. Láwọn yunifásitì tó lágbára gan tán mọ̀ dáadáa ní Nàìjíríà OAU ní o UNILAG ní o Uni Ìbàdàn ní o ó tún kọ́kọ́ ṣe àwọn upgrade kékeré kan. Lọ́wọ́ kan wọ́n ti láwọn ò fẹ́ o pé eléyìí kan dá iléeṣẹ́ lẹ̀ ó tẹ́ àwọn lọ́rùn mo ní ó dáa ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ìròyìn gidi lélẹ́yìí mo láìkẹ́ àwọn tó fi ìgbójúgbóyà jáde ó yá ẹja gbọ́rọ̀ lẹ́nu wọn ní sòsì. First and foremost, to commend President Bola Ahmed Tinubu for the student loan scheme that he has given to students across Nigeria. But we also want to register our rejection for the creation of additional 200 universities as being proposed by the parliament, by the lawmakers, for them to be asking that about 200 new universities should be created. It's a missed priority. What have you done with the existing universities? So you can see in the country, people want to leave the country, people no longer give value to our dear country. We are Nigerians, we don't have any other place to call our own. So that's why we want the federal government to please assist us in making sure that our federal universities are working, state universities are working, so that I'm sure they too, in the 80s, they also benefited from these same universities. The group there has been revitalization agreement for release of funds about 220-something billion for university revitalization. But up to today, that agreement has not been efficiently, implemented. So all what we are saying is that instead of our lawmakers proposing to the government to create new universities, that the government should fund a public university. We need the federal government to please stop playing pranks with us. Let them release these funds to them and also working together with them to achieve the greater purpose for all of us. Ó rẹ̀ káàbọ̀ padà o náà lẹ́ti gbọ́ yẹn o sẹ́yìn náà fọwọ́ sí FSS àìmọye àwọn èèyàn tó jẹ́ wípé ọmọ wọn 7 years after kan ti graduate wọ́n sì wà nílé 7 years wọ́n wà nílé tó sì ń gba nǹkan lọ́wọ́ ẹ̀wẹ́ lè ta tún fi hàn inú ìròyìn lérèfé náà tí ọmọ tó ní certificate tó ń ti kíníkiri tó rè kọlu yẹ lẹ́yìn láì ṣe pé adé rẹ̀ ṣeré gélé iṣẹ́ ní tí ó jẹ́ ní wá lọ wọ́n sì nà lálùbọ́lẹ̀ ẹ wá wo tó àmọ̀pọ̀ ní nǹkan àlùmọ́ọ́nì tó yẹn lọ́wọ́ tí Nàìjíríà ò kà sí ẹ sì ń ṣòfin skul mi ṣùgbọ́n lọ́dọ̀ tí yín gan ẹ̀ kà sí kò síṣẹ́ fáwọn ọmọ. Ó dẹ̀ já pọ̀ bẹ́ẹ̀ já wá dé UK o níbi tá a ti gbọ́ wọn ní orílẹ̀-èdè UK ti ní àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ní dúkìá ní UK ṣùgbọ́n tí wọ́n ti dolóògbé tí wọ́n ò sì ní iye kankan tó lè jogún rẹ̀ ìtumọ̀ ẹ̀ ni pé nígbà tí wọ́n ń sign up fáwọn mortgages àtàwọn properties wọ́n ní wọ́n forúkọ èèyàn kan sílẹ̀ gẹ́gẹ́ bí next of kin wọ́n ní gbogbo property wọn pátápátá wọ́n ní ọba ní ó jogún rẹ̀ wọ́n ní ọba bá lórí ohun gbogbo wọ́n ní crown wọ́n ní wọ́n máa classify as ownerless goods leaving them to the custody of the crown. Wọ́n á ní ládùúrú wàhálà tí wọ́n ṣe yìí tẹ́lómi inú òrùn fọ̀gbẹ́ arúgbó nínú yìnyín wọn náà wá sign up lọ ra lé sílùú òyìnbó ilé-ìlú òyìnbó sì rè kò ṣe é kówó lẹ̀ lódidi ibo ló ti rí kó o ní gan wọn ní encourage rẹ kó o kówó lẹ̀ lódidi torí system lóyìnbó wà credit facilitated credit facility wà pé bó o lówó yẹn náà àkáǹtì rẹ gan kán mọ́sẹ́ tó ń ṣe wọ́n sì máa tó ó tiẹ̀ kó ọ̀rà lé 200k ọkọ̀ owó lẹ̀ bó ló ti fẹ́ kó lẹ̀ mi wà lè sọ àwọn tí ń ra lé sí oko sí countryside ṣùgbọ́n bó o fẹ́ rà sí countryside gan mi ò mọ̀ bá ṣe ń ṣe ti lọ́dọ̀ tí wá ń bì ọ́ ṣe mortgage ni o àfi tó bá yẹ pé o fẹ́ kọ́lé gan wọ́n ń kọ́lé ń bì ó lọ́ọ́ ṣe mortgage ni ṣùgbọ́n Ọlọ́run ó gbé wa dé ipò àwọn olówó náà àmọ́ bọ́n ṣe ń ṣe ń tiyan àbí àwọn kan ló sáà ní billions of euro tí òun ṣe náírà of dollars of pounds
tán ni tán jó lówó ìlú bóyá yẹn ń ra lé once ni ṣùgbọ́n lọ́wọ́ ó gba àdébẹ̀ ká lè mọ̀ practically lọ́rọ̀ kan wọ́n láti sọ pé wọ́n lù sí gbogbo property wọn ló máa ṣe o ẹlòmíì gan ọ̀ràn tí ilé mọ́ ẹlòmíì ò mọ́lé ládùúrú ìyà tán ti jẹ́ àìmọye ilé ń bì tó jẹ́ wípé àwọn kan tiẹ̀ wà ń bì wọ́n ní problem kan láwọn ibì kan láwọn city kan nílùú yìí tó jẹ́ pé wọ́n fẹ́ káwọn èèyàn wá irú ẹ̀ lẹ́mọ́ rí tán wọ́n polongo nínú kinní wípé àwọn city kan wọ́n fẹ́ àwọn èèyàn dínkù bẹ́ẹ̀ àbáwọn èèyàn migrate kúrò bẹ́ẹ̀ tán náà máa fáwọn èèyàn lówó wọ́n fún wọn lówó lóòótọ́ ṣùgbọ́n kì í ṣe owó káàṣì àbòwò pé wàá gba kinní kan ó tọwọ́ bọ̀wé láàrin ọdún kan sí kan ó lè mú kóńdù yẹn ó gbọ́dọ̀ kóńdù yẹn ó sì máa níṣẹ́ tó ń ṣe ó fẹ́ mú investment wá ni bó ti ẹ̀jẹ̀ wó kì í ṣe owó lòun kó bọ̀ ṣùgbọ́n fẹ́ mú investment wá bóyá kó o níṣẹ́ owó gidi ó ní kàtígórì wọ́n á wá dín owó ilé fún ẹ ó lè máa san €1 per year nírú condition ó depend ó lè máa san €1 per year wọ́n á ti calculate iye tí ilé tán fún ẹ yẹn tó ṣe wọ́n á wá dínkù pátápátá bí ìgbà tán gbowó lọ́wọ́ rẹ̀ àwọn tax kankan wọ́n lè fojú fò ó gbogbo ẹ̀ náà máa calculate tán máa ní àwọn máa fún àwọn tó bá relocate wá wọ́n máa ń bo náà ti ń fún wọn wọ́n á ṣe kó àwọn tí ò níwèé ní camp wọ́n á ṣe kó wọn lọ bẹ̀ wọ́n bá ń wá yẹn bí wọ́n fẹ́ káwọn èèyàn gidi tó máa relocate bí káwọn olówó bóyá kí wọ́n á dá investment sílẹ̀ bẹ́ẹ̀ tó ń fẹ́ nìyẹn o lọ́rọ̀ kan wọ́n sá ti sọ wípé wọ́n lù sí property wọn ẹjá kó ń bẹ́ ẹjá wá sáré dé nínú ìròyìn Sánáwọlé mi tí ó mọ̀ tẹ̀lé eléègùn díẹ̀ o lórí ọ̀rọ̀ Mohbad wọn ò ní sọ nǹkan kan ṣùgbọ́n wọ́n play àwọn fọ́nrán kan fún yín bàbá Mohbad sọ̀rọ̀ Yomi sọ̀rọ̀ àwọn kan náà wọ́n tún ṣépè fún Mohbad bó ṣe kú wọ́n ní àkọsẹ́kù náà wọ́n ní àkùtùkù rẹ̀ lọ́nà ọ̀run mo ní àwọn wo rèé ó dá ẹjá fún mi lọ́pdéètì lórí ẹ̀ bá ń tẹ̀sí nílé agbára ní pápá àwọn òní sọ kankan lórí ẹ̀ ó yá ẹ tẹ̀sí nílé agbára. 15 people ń bá Mohbad gbé ọlọ́pàá ò tọ́ṣì ẹnì kankan àdéhùn àwọn justice ẹ̀dẹ̀ lọ́lọ́pàá ń ṣiṣẹ́ níbo ni wọ́n ti ṣiṣẹ́ ṣé àwọn tẹ́ ẹ fún lọ́wọ́ ló ń ṣiṣẹ́ fún yín tí ò ń ṣọlọ́pàá Nàìjíríà torí pé ọlọ́pàá bá ń ṣiṣẹ́ ni gbogbo àgbáyé mọ̀ pé we are talking about police Nigeria police they are very very intelligent kò síṣẹ́ kankan tí ọlọ́pàá ṣe lórí ọkọ̀ Mohbad lẹ́yìn ìgbà tó wáyé zoom ẹ̀tàn nothing wọ́n ní wọ́n rí sinin tẹ́rí ṣé wọ́n gbálẹ̀ ilé yẹn fún 10 days lẹ́fí padà rí sinin bẹ̀tẹ̀ ẹ̀ báṣọ ẹ̀jẹ̀ wọ́n gba fóònù ìyàwó wọ́n gba tàbúrò ẹ̀dẹ̀ ní ẹ̀wà justice àwọn tí a ń petition lórí environment nothing done ẹ̀ wá ní police is working for who? Ó jẹun tó pamílẹ̀ fún ọkàn tí ẹ̀kọ́ bá bọ́ síta pé police is working. Statement tí mo kọ ní pàǹtí ni mo tuntun kọ ní Sun 2. Ohun tí wọ́n bá ṣe ni màá sọ. Mo dé Sun 2 mo rí ìṣesí àwọn ọlọ́pàá bíi pé wọ́n ṣe ọlọ́pàá Nàìjíríà ni bí wọ́n ṣe welcome mi. Wọ́n ṣe kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Wọ́n ṣe bẹ́ẹ̀ fún mi. Mo tún rí traces ẹ̀ lára gbogbo àwọn tó wọlé. Tí police Nàìjíríà bá lè máa ṣe báyìí. Wọn kan amẹ́nikẹ́ni ejoko ọba ìlẹ̀ bá wá wọ́n dẹ̀ ṣe ó ṣe yẹ kí wọ́n ṣe wọ́n treat me bẹ́ẹ̀ tẹ̀kí ẹ̀ bá sọ pé police is working concerning Mohbad case is capital no ó gbẹ mo fi sọ ní oríṣẹ́ kankan tí wọ́n ṣe ẹni tó bá sọ pé police is working they are working for him not for Mohbad the aspect la fi ń ṣiṣẹ́ bóyá àwọn tó fún lówó wọ́n á gbé ẹjọ́ lọ sí pàǹtí igi láti lọ fi sínú kúlà àwọn ọ̀dájú gbogbo wọ́n rìn ẹsẹ̀ nífẹ̀ẹ́ gbó yàrá ń say police is working for who? lórí ọ̀rọ̀ kìsì working for who? wọ́n pẹ́ àkútúkútú Mohbad lọ́rọ̀ mi kí tiwa kí ló kọ́ wa bẹ́ẹ̀ ẹ̀yin olóṣì Mohbad ló máa kọ́kọ́ kú ni tẹ́ẹ̀dẹ̀ sara yín dolórí burúkú sí gbòòrò àkútúkútú ẹ̀ lọ́nà ọ̀run ó ń pẹ́ àdòkè àfọ̀bẹ́làdì. kò sí àrà ọ̀run máa sọ pa ibi tó sùn sí ẹ fẹ́ kú olóṣì aláyébàjẹ́ ẹ máa wá sọ pé kí má kàn ní Mohbad ṣe tani Mohbad. Just because of a moment we are trying to keep quiet they just want to push us to the abba kọjẹ
abẹ́ ń ṣe èrè àfi tá a bá tún ṣépè fún ọmọ mi gbogbo tá a bá ṣépè fún lamada padà fún iṣẹ́ ìṣe èrè ni. Ṣàṣàngélé Ṣàṣàngélé tí n bá mú ẹ sọ́wọ́ Ṣàṣàngélé tí n bá mú ẹ sọ́wọ́ ẹ̀jẹ̀ àgbẹ̀ sí mi lọ́wọ́ Ṣàṣàngélé tó o bá kí n ṣe olórí burúkú abiyamọ tó o kí n ṣàbíagbá ó mọ̀ kọ́ mú ẹ kọ́ ló lọ́mọ ó dẹ̀ ń pè lọ́mọ ọmọ ẹ ayé ẹ̀ ti bàjẹ́ Ṣàṣàngélé. Who is Ṣàṣàngélé? Who is Ṣàṣàngélé? Who is she referring to here? Tí n bá kí ẹ mọ́lẹ̀ Ṣàṣàngélé ẹ̀jẹ̀ agbẹ̀mọ́ mi lọ́wọ́ wọ ìyá òṣì ìyá játijàti tó fi ń ṣépè fún yà. Ṣé Blessing ò bímọ fún ẹ? Ó lọ́mọ ọmọ lọ́dọ̀ Blessing àbí ó ti wo àdúrà pé pàdúrà ò lè bímọ fún ẹ mọ́? Ó ti àdúrà pé pàdúrà ò lè bímọ fún ẹ. Of course, you know, we're going to be asking, we're going to be compelling the police. Women needs to be drilled properly. They need to drill her properly and get to the, you know, it might not be difficult if she cooperates and speaks the truth because it's going to be a word. But I'm only scared if she's coming there to lie because she doesn't know what these people have at hand. Only she should ignore social media because most of our theory on this social media, they won't appear. Don't be surprised. I might even end up being the only person. Even I will stand 101% that justice is served for Mohbad. But if I realize that she needs help so that her rights can be protected, it doesn't cost me. It doesn't mean that don't face your music. That is why, until you all understand, I am an ambassador of human. I signed up for this. Phone forensic. We have already mobilized, and I can tell you for free now that we've been to court and approval has been given for some certain phone forensic of some certain individuals. But so am I worried? Police are going to do it because that is what the institution is for. They are standing for justice. That actually did the final stuff with somebody that took Mohbad's life. Imagine that. I won't want to tell you on the police level. And at the end of the day, because the machineries are doing a lot of work. Yeah, I don't want to mention the country. When I got to the UK, I had to quickly, I sneaked out. I went to go and do meeting with them, give them, breakdown. And yet they refuse to mention the person's name. And they all know, including Cynthia Umialoba, they know that one person's name was missing from those that the police initially interrogated. They know. And I'm going to appeal to any of you that you are getting invitation. Don't make a mess with this time around. Every person that was there in that house that came into physical contact with Mohbad, you must mention it now. Stop the old. We are scared of them. Who are they? If you know those who are waiting on them, the radar is on them. And that justice will be served. It's not easy though. But Mabino, only one buy before be shot. Video yada. Wani kolo pato wa mohun lohun ti delete kini àwọn tó wá gbé ẹ lọ court kí ló fi gbé ẹ lọ court ó delete okay 3 seconds ó neru ó delete yani ó delete homicide investigation ó ṣàti pé oriboye la ori omole ó wá delete ẹ mo wá sọ fọlọ́pàá ẹ mo ní now ẹ open charges ẹ wo charge sheet tó fi gbé lọ sí Ọgbà magistrate court mo ní ẹni tí ó send 3 seconds video pé ìdí tí n tó ṣẹlẹ̀ tó fi la ori Mohbad mọ́lẹ̀ lélẹ̀ ó wá déwájú ọlọ́pàá kó tó dọ́rọ̀ ọlọ́pàá ó ti delete evidence mo ní on a good day is that not a serious crime show wa nu charges tó wà nílẹ̀ ọlọ́pàá yẹn ó wò ó ní kò síbẹ̀ ìyẹn wá jẹ́ kó pé that means that whatever the case may be tó bá ṣì ń dúró lórí pé wọ́n ló bá Yomi Fabiyi shot then that video is important they must see it and secondly wọ́n á jẹ́ kó yé ọlọ́pàá yẹn mo ní now kọ́ bèrè lọ́wọ́ Àdúrà pé báwo ni fóònù yẹn ṣe dé ọwọ́ ẹ̀ ó ní Mohbad ló ń lo fóònù yẹn tẹ́lẹ̀ ṣẹ́ńgẹ́ tì mí ó ní pé so nígbà tó máa fóònù ní fóònù yẹn ó fóònù ti fóònù yẹn ni ọwọ́ ní ok iCloud wo ló wà lórí ẹ̀ tó fi tà fún Dàmọ́lá ó ní iCloud wọn ni wọ́n á sọ mo ní now officer this is where you need to come in kó tó di pé ó lè bẹ̀rẹ̀ sí lo new iPhone tó wà lọ́wọ́ ẹ̀ that means pé ó gbọ́dọ̀ sign out to iCloud tó wà sign out iCloud old phone láàrin èmi àti yín ṣé ìjọ tí ó ra fóònù yẹn èyí tí mò ń sọ sí mi fẹ́ sọ lè torí dc yẹn ló mi kì í sọ fún torí ok let me just say it kò ń ṣe ìjọ tí ó ta fóònù fún Dàmọ́lá ló bẹ̀rẹ̀ sí lo new phone
ó ti lo new phone for a long time ẹ jọ ṣé ó wá tán data alẹ́ àti fóònù yẹn pẹ̀lú internet tí ò sign out ní àbí kí ló ṣẹlẹ̀ ẹ ti understand torí pé ó ṣe ijọ́ tí ó rí new phone ó ṣe gbẹ́yìn lẹ́sẹ̀kẹsẹ̀ ló ta fún Dàmọ́lá tí ó yẹ kí kọ́mọ̀ sọ so tí o bá ta nígbẹ́yìn lẹ́sẹ̀kẹsẹ̀ fún Dàmọ́lá o ṣàpá fóònù yẹn o lọ gbé síbì kan and that means ṣe TikTok yẹn ó wá rán lẹ́yìn tó ti pa tó fi lẹ̀ mbẹ́ ẹ ti feel me because ó ṣe ẹsẹ̀kẹsẹ̀ tó bẹ̀rẹ̀ sí lo new iPhone òun ló ṣe kí ni ló ta phone it took you some days after àwọn ní nígbà tó tún wá fi fóònù yẹn tó lọ tọ́jú ẹ̀ síbi kan ọlọ́pàá ìwà ní má bínú nígbà tó wá lọ tọ́jú fóònù yẹn pẹ̀lú very vital information ṣe gbọ́dọ̀ mi kí ni reason tó fi rò pé o fi lọ tọ́jú fóònù yẹn ṣebí nǹkan tó wà nú ẹ̀ o fọ kó máa useful ni ó ní yes òun láwọn fọ́tò fídíò bẹ́ẹ̀ so o wá fẹ́ ta fóònù yẹn o fẹ́ ta fún ọ̀rẹ́ o wá ta with the same content lọ́ọ̀yà bá dáhùn pé ọkùnrin lè má lọ bẹ̀ nítorí pé as at that time wípé tèmi nǹkan tó wà nú fóònù yẹn kò ṣe pé wà of importance nígbà yẹn torí pé Mohbad kò ṣàṣẹlẹ̀ nígbà yẹn mo ní now mo níbi tí wọ́n lọ́ọ̀yà ti get it wrong ni pé as at the time tó bá ta fóònù fún Dàmọ́lá Mohbad ti kú ó dẹ̀ mọ̀ pé nínú fóònù tó wà lọ́hùn Mohbad àtìyàwó ẹ̀ wọ́n jáde pé yàwó yọ ọbẹ̀ lọ́ọ̀yà bá túnṣe báyìí pé wàhálà wà o òun á wọ̀nù lọ́ọ̀yà yẹn mo ní I don't know what you are doing here iṣẹ́ tó gba owó ẹ̀ ọ̀gá ẹ̀ lélẹ́yìn tó gbé ẹṣẹ́ fún ẹ̀rẹ́ tó bá ti sọ ọ̀rọ̀ òun ni kò bá polish ọ̀rọ̀ ẹ̀ á dá sí ọ̀rọ̀ tèmi I am the one aggrieved so mo ṣáà jẹ́ kó yẹ fẹ́ máa kóòtù òfin fún àwọn ọlọ́pàá so at the end of the day and other lacunas and kò sí bóyá very the public will not be deceived in the sense that whatever the case may be tí Adura bá ti lè claim pé this particular video was domiciled on Mohbad's phone kó tó kú I have enough evidence that Wunmi claimed òun share the same iCloud pẹ̀lú Mohbad I'm going to be telling the DC ẹ pé Wunmi yẹn wá pẹ̀lú ìrọ̀wọ́ ọ̀rọ̀sẹ̀ bó tẹ̀ jẹ́ pé àwa mọ̀ pé àgbà lọ́ọ̀yà kan ló ń ba tẹ bọ́tìn òun ni alágbára tó wà ní gbogbo kiri tó ẹ̀pẹ̀ láti jọjọ́ yìí àṣírí ni mo sọ fún yín yẹn nítorí àti ṣe àwádìí àgbà lọ́ọ̀yà kan ló wà ní kíní yẹn àwọn ló tún wà ní pé ok at the end of the day ọlọ́pàá ní ọyá tó bá jẹ́ yẹn ni kó bá fa wàhálà kí kéèsì lọ síbi tí kò yẹ yín kí kéèsì lọ sí ibi tí wọ́n ti èmi ò tiẹ̀ mọ̀ tó wípé kí kéèsì kó lọ sí ibi tí wọ́n ti lè ṣe kí ni kọ́ bá dẹ́ni tì kọ́ ṣe kí ni kọ́ fáìlì lọ sí DPP so ibi tọ́rọ̀ dé dúró sí even kí Dàmọ́lá yẹn tún ṣàyà gbàngbà kó forí lọ pé ọkọ̀ òun àwọn tí ó pa Mohbad torí pé ó fọwọ́ kò kú Mohbad evidence tó ló pa Mohbad olówó àlọ́wọ́ ẹ̀ ó fẹ́ ta fún mi gbàtọ́ lọ́pàá mọ́ ẹ̀ ó delete dájúdájú ó mọ̀ ń pa ikú tó pa Mohbad nìyẹn whatever the case may be èmi ò ní problem pẹ̀lú yẹn kò sí mo fẹ́ sọ̀rọ̀ tèmi mo dẹ̀ fi Ọlọ́run búra láti bí dé Jupiter déwájú Jesus Christ àti ànábì Muhammad sallallahu alaihi wasallam bí mo ṣe máa tẹnu mọ́ pé TikTok Àdúrà ni wọ́n fẹ́ fi lù mí jìbìtì pé orúkọ Àdúrà òṣèlú máa wọ́n ṣe exercise ni ṣé ti yẹ kọ́ bó sọ and now as it is we are waiting for the DCP kọ́ bó wọlé mi mọ̀ bóyá what will happen I don't want to preempt it but I will do my best I will defend this struggle. ó dára ẹ káàbọ̀ padà àní rí jùbá lọ́nà abala ti sánáwọlé nípa pàpà ẹjẹ́ wá introduce àyà sí àyà ẹlẹ́mọ̀ àyà àyà aláwẹ̀ ẹ̀ẹ̀mọ̀ àyà aláwẹ̀ ara kan àyà wa gbáwọn èèyàn wá síbẹ̀ nínú abala comment section pàpà parada bá a bá fẹ́ mu lójú àríran yìí. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá abala yín náà rí o kí n wá mọ̀ gbé ohùn yín sókè àìmí àyá náà ni mo ń kí yín o olórí yeye oge mọ́ mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o ẹ kú iṣẹ́ náà mo fi ara balẹ̀ láti gbọ́ àjọsọ ọ̀rọ̀ pẹ̀lú Bọ́lábáyọ̀ Nànúgà òjijì ni ẹ sọ pé àsámọ̀ lásán ni wọ́n ní níbo ni mo ti rí wọn bá wọn sọ̀rọ̀ ìyẹn ibo lèmi ti rí wọn àsámọ̀ náà lágbára àfi bíi pé reality ni fact iṣẹ́ ni ẹ̀ ń ṣe wọ́n tẹ lọ́ọ̀fù sí ẹ o wọ́n bú sẹ́rin ẹ̀ ọlọ́mọ ní reality ni so wa ọ̀nà tó bá tọ́lọ́mù bá fi ó gbàyọ ni máa gbàyọ ẹ ṣeun ìyá mi tẹ́ ń bá mi fọgbọ́n gbé bẹ́ẹ̀ náà ni ìyá mi Fatima Abubakar wọ́n ní Sir Bobby lecturer mi nù wọ́n ní ibà ọkọ arẹwà yọ̀ọ̀dà fún yín ìròyìn Natasha tí ẹ mú wá lónìí fat ó fọ́nì ó sì pa mí lẹ́rìn wọ́n ní tí mo ganu sí ó fẹ́ pa mí lórí àmọ́ mo ya tú dànù ẹ má jẹ́ ó pa yín lórí ìyá mi o àkàìmọye family house Yorùbá tí Haúsá ti claim nílọrin wọ́n ní àgbákò ní ọ̀rọ̀ Olúwo Yorùbá nation no going back àgbákò gbà lọ́rọ̀ rẹ̀ o. at Michael Kúforíjì bá mi ní omi nípa oró iná òjò pátápátá nípa oró ọ̀gbẹ́lẹ̀ nọ́ọ̀tù síbàtà my brother we all love in my household my brother yọ̀ọ̀dà fún yín bàbá mi confusion ló fẹ́ break ìbónú òjò
wíríwírí pátápátá báyìí Yorùbá ṣe máa ń lónù ó ní mo lò last 2 weeks kan náà ló tún sọ fún mi pé òsì bàtà ni mo ní èyí confusion ní o gbogbo àràtẹ rí tí mò ń dáhùn báwọn èèyàn ṣe ń gbé wà wọn ni ó kí nǹkan sáti pòrò nǹkan yọ̀ọ̀dà fún ipá kíyèsí tẹ́ pé òun ìyá mi Ṣọlá Òdùmọ́sù wọn ní ibà fẹ́rẹ́jógi gbéborùn lójú fèrèsé yọ̀ọ̀dà fún yín ẹ ti padà wá sínú kọ́mẹ́ǹsì ẹ̀sán mo mọ̀ pé iṣẹ́ ni bó o nípa títẹ́ lọ ẹ máa kí ọ̀rẹ́ yín o wọn ní ẹ̀ka alẹ́ o àwọn àgbàtún yín o ìfáàtì ìròyìn tàṣálẹ́ yìí ìsìgájú ní o mo tún gbédé ìsìgájú gèlè ọdún bíi kámọ̀ọ́wé ìsìgájú orin àwúrè bíi ìsìgájú wọ́n ní ìtọ́wò lámọ́ dúdùn lọ́bẹ̀ abẹ́rẹ́ nǹkan eléyìí tí wàá kọjá àtọwò ti dóúnjẹ máa lọ́wọ́ o bẹ́ẹ̀ náà ni ìyàwó náà kọ́ntínú wọ́n ní Wike ti fi gbogbo judiciary sápò rẹ̀ hàn náà judici no fair justice ní ìlú yẹn o kí Ọlọ́run má ṣe jẹ́ kí Nàìjíríà hápùn sí wa wà mí o. Atmore Adéyẹmọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mò ń jẹ́yìn o wọ́n ní orin tí ẹ fi wọlé yẹn òtítọ́ ni o mo ti ṣe bẹ́ẹ̀ nígbà tí mo wà ní ọmọ ọdún 12 ní 1964 wow a lọ lúwẹ̀ẹ́ nínú odò lọ́jọ́ yẹn pẹ̀lú ọmọ odi kan dev mo wá já ìwé sẹ́nu lọ́jọ́ náà ni ọmọ yẹn bá so mí mú nínú odò pẹ̀lú ariwo lẹ́nu wow àwọn náà mọ̀ túmọ̀ ẹ̀ ìyá wa yóò dáa fún yín àbí bàbá wa Mọ́ọ̀rẹ́ Adéyẹmọ ọkùnrin ní àbóbìnrin yóò dáa fún yín aláwọn girama ń bí gan 1964 ni àwọn jẹ́ ọmọ ọdún 12 ńgbà náà ayé mi o wọn àti ìsunrun mi ṣé ẹ̀rín àwọn tọ́lọ́ ń fi mí tí ó dùn mí sáàrin àwọn abiyamọ tó tọ́ ni ìyá mi dọ̀káàsì mọ́ mi ní Netherlands mo ní àwọn ọmọ tó pọ̀ gan o ṣùgbọ́n mọ́ mi aṣojú wọn ní Netherlands rè wọ́n ní iná ti jó lórí kókó lórí ọ̀rọ̀ àwọn ọ̀jẹ̀lú yìí lórí ọ̀rọ̀ Natasha brother mi Ọ̀gbẹ́ni Bobby ẹni ọmọ mi ṣe ká gbà lùkà máa jó ẹjẹ́ àmọ́ jó lẹ̀ ṣùgbọ́n Natasha ṣàgbọ́dọ̀ ní ẹ̀rí gidi gbogbo àtàmọ́ yìí èmi fẹ́ dúró di confirmation gan ó gbọ́dọ̀ ní ẹ̀rí gidi tó bá jẹ́ pé lóòótọ́ ní Ọ̀gbẹ́ni sẹ́ǹdì tòtòyó rẹ̀ sí apá bọ̀dà apá tó sẹ́ǹdì ọ̀pá Mósè rẹ̀ sí ìyún ti tó ó ti tó bẹ́ẹ̀ náà ni Yamodina Solomon wọ́n ní Sunday Dagboru ní abẹ́ẹ̀rí Ọ̀gbẹ́ni ẹlẹ́nu fòtòfòtò tí ń pe Sunday Dagboru ó sì dàbí òsè mọ̀ pé náà Sunday Dagboru nìkan máa wá kiri èmi ọmọ tí Sunday Igboho gbà lọ́wọ́ àwọn Fúlàní yìí o ó ń bà wọ́n gan-an ni ìbẹ̀rù Sunday Igboho jẹ́ kan gbádùn wọ́n sì ní gbádùn bẹ́ẹ̀ náà ni atfobit wọ́n ní ìjà ilẹ̀ tó ń ṣẹlẹ̀ nílùú Ìlobò àti Ifọ̀ tí ń ṣẹlẹ̀ láti 1960 boundary tí àwọn òyìnbó pín nígbà yẹn ló di wàhálà lónìí ó yẹ kí wọ́n fi ibẹ̀ ṣe báràkì sójà láti parí ìjà yìí Yorùbá nation no going back ẹ kú iṣẹ́ o wọ́n tẹ lọ́ọ̀bù sí a London yóò dáa fún yín bàbá wa ṣé ẹ rí àwọn ìjọba wa gan ni ò láǹkù rí ó yẹ kán ti wá nǹkan kan ṣe síbẹ̀ yẹn tó yẹ pé àwọn méjèèjì náà jẹ́ máa jẹmù láì. ìyá mi rí Scott Adigun wọn ní ìyá Olúwo wọn fàgùn wọn ní aráalé ló mọ̀ lámòdì Òwèrè lára òde ó pé o ìjà lára ìpọ̀ o Ìwó pẹ̀lú Ọ̀nìrìṣà kì í ṣe Olúwo lẹ́fẹ́ kọ́ o Olúwo ọ̀tọ̀ Ìwó ọ̀tọ̀ wọ́n ní kì í ṣe ẹgbẹ́ ṣé ọba blogger ni ọ́ ni ó gbọ́ ó kóra rẹ̀ síta bí ọmọ ọjọ́ méjì kò tiẹ̀ pé kò jẹ́ tọ́jọ́ mẹ́jọ amúnibúni ẹran ìbíyẹ abẹ́rẹ́ amúnibúni ni Àkànbí àbíkíní ń jẹ́ yìí. At Mabel Akinbobola, wọ́n ní very sad that Nigeria is now like this. It's so unfortunate. Sharia law can't stand in Yoruba state. Mordecai told Esther, God made you queen to free the Jews from Haman. Tinubu, remember God made you president to allow Yoruba nation. Ọlọ́njẹ́ gbọ́ o. Bí ó bá sì gbọ́ kó mọ̀ léètì fún ọ láti gbé ìgbésẹ̀. At Adedotun 1 wọ́n ní psycho ọba Ìwó ti Ìwó ọba yẹ̀yẹ́ mo níyànjú pé àwọn ènìyàn ń tẹ́tí sí òye àìgbọ́ràn rẹ̀ ẹ ṣeun olùkọ́rọ̀ àtàwọn aṣáájú wa tó yẹ
àti mo ní Sọlá Ramon mo ní ṣé ibi tí Rashidi tí ń wa taxi nílùú òyìnbó ló ti fi Ọọ̀ni jẹ ní olófo mẹ́jọ ó dàbí ó ṣe fa igbó rẹ̀ tán ni. Yorùbá nation no going back. Àyà àti Ọ̀gbẹ́ni Bobby ẹ kú bó ṣe ń lọ jàre o. I love ìran mi wọ́n tẹ love rẹpẹtẹ sí a. Àti Yẹmí Ìgè wọ́n ní ẹ kú ìnáwó fìlà yóò láyọ̀ láwọn pàdé lọ́la o yóò dáa fún yín. Àti ìyá mi Modinat Solomon wọ́n ní it was a good move taking Adura back to court. At Bisi Makanjuola aka 5 lines nínú line yìí ó ti gùn jù. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby nígbà kan tí FBI wá láti mú Abba Kyari lẹ́fẹ̀ẹ́ kọ lọ sí US. Wọ́n ní láti wá dáhùn ẹjọ́ ó sọ fún Nàìjíríà pé tí wọ́n bá gbà kan gbé òun lọ kán mú òun lọ pé òun máa tú àṣírí gbogbo wọn. Kí náà wá sọ fún FBI láti mú lọ wọ́n sá ni wọ́n gbà kí kò gbà kan jẹ́ kán mú un lọ nítorí ó ti lóhun ó tú àṣírí gbogbo wọn pé kò bá tú ségè nú àṣírí. At Adéṣọlá Ọládèjì wọ́n ní ẹ dákun kí ni Fúlàní ń wá ní Nàìjíríà gan-an Fúlàní ẹ gba ìlú bàbá yín lọ. At Adégbóyèga Oyèníyàn wọ́n ní láì dènà pẹnu a lè sọ wípé Natasha ló gbayì jù fún iṣẹ́ tí ó ti ṣe níwọ̀n ìgbà tí ó di sẹ́nítọ̀ ní Nàìjíríà bí kántì ẹnìkan kí gbogbo wọn sẹ́nítọ̀ jáde kán wá máa fi iṣẹ́ tán ti ṣe ń constituency wọn ní Nàìjíríà kán wá máa fi tàkòtò kán fi ṣe competition ká wo ẹni tó gbégbá orókè. At Dorcas dúró dolúwa tún mi ṣe mọ́ mi ní Natasha is a winner in Jesus mighty name amen. Ifá ló yan ní kì í ṣe amúgbòlú o. Ìdájọ́ Adélékè sí àwọn ọba ìlú méjèèjì yẹn wọ́n ló dára púpọ̀ wọ́n lẹ́sìn ìmọ́lẹ̀ ń di yẹ̀yẹ́ lọ wọn kò fura from Providence Rhode Island bí òwe ni mọ́ mi mọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ wọn sì mọ́ fún mi ní twinkle little star ohun yẹ sí wa. Bẹ́ẹ̀ náà ni at Níkẹ́ Jájì ṣé mo gbà Níkẹ́ Jájì wọ́n ní I thank you for the news that you always give us. Mọ́ mi èmi náà dúpẹ́ lọ́wọ́ yín tẹ̀ mọ́ wa ganu sí ròyìn. You ganu sí I ganu sí. Bẹ́ẹ̀ náà ni èmi náà ganu sí kọ́mẹ́ǹtì yín. Wọ́n ní good morning from land of Ghana Ọ̀gbẹ́ni Bobby ta ló sọ bẹ́ẹ̀ at Tonto Network wọ́n ní that Justice Emmanuel again was former Chief Justice of the Gambia during the time of Yahya Jammeh. Ó náà ti jẹ́ Chief Justice rí. I met him as the Chief Justice when I arrived at the Gambia in July 2006. May God help us amen. Gbogbo wọn lẹ mọ̀ tán o ṣé diplomat ní. Ìyàwó amúnisọ́nà Rahman wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà etí yín kò ní di sí nǹkan rere àmì o àtẹ̀yìn náà o. Fubara ti ṣe mistake ó fetí sí ìmọ̀ràn àwọn adẹ́tẹ̀ tó yí ká ajunilọ́lẹ̀ juni sọnù. Owó fọ́ọ̀mù tí wọ́n san Wike ló gbà fún allegedly I love ìran mi wọ́n kó kúkúrú lé àlọ́ bẹ́ẹ̀ ni ó náà mọ̀ ó gbà pé Wike ló fóun síbẹ̀ wọ́n ti ẹ̀ ní wọ́n ní kán mọ́ òun gan fúnra rẹ̀ sọ wípé kò kàn kò òun kọ́ ló kàn òun fúnra rẹ̀ sọ wọ́n dárúkọ ẹni tó yẹ kí Wike fi sí wọ́n fira wọn síbẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni at Philip Martins wọ́n ní Ọba Iwo's comment could be true because we did not know how the process of choosing Ooni was done. Ẹ̀yin lẹ̀ mọ́ o gbogbo alágbọ́ sí nígbà yẹn tán sọ̀rọ̀ lé fún ọ o. Wọ́n sì ní Ifá náà ni mọ́ yan ọba ẹ̀ ń wá ẹ̀ ń tú di. Bẹ́ẹ̀ náà ni àti bàbá mi Kẹ́hìndé wọ́n ní Bobby what is panel say panel bita panel bita sharia wọ́n ní is there any break of law and order that they are setting up sharia panel? This isn't correct. Who is fighting or have misunderstanding that they are setting up panels? Please come out of it. Yemisi Eastern Texas yóò dáa fún wọn fẹ́ panel bíi ti ara wọn ni torí ẹ̀ mo ṣe fi sí ẹ̀yẹ ń bẹ̀rẹ̀ nítorí sọ náà ni wípé ẹjọ́ àwọn mùsùlùmí pé àwọn ìjọba Nàìjíríà ò lè fi òfin wọn dá wọn wá yọra wọn. At Ayọ̀adé Fadékọ́lá wọn ni wọ́n ti yọ sim card fóònù Nàìjíríà ṣé pé agolo ló kù àwọn olóṣèlú wa ti di àṣàkẹ́ wọ́n ti gé wọn létí lọ. Àtàtinúkẹ́ Odùkọ́yà mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby tíátíá ẹkú iṣẹ́ o àyà ń kọ́ àyà wà Nàìjíríà ni mo kọ́kọ́ ti rí tí wọ́n ń dájọ́
ikú líle fún ẹni tó ń dáàbò bo ara rẹ̀ ṣùgbọ́n wọ́n ń fi ẹni tó ń pa ẹran lọ́sàn-án tó ń pa ọmọ ènìyàn lóru wọ́n ń fi ìyẹn sílẹ̀ olúwa máa fi ìyà jẹ gbogbo wọn. Tinu from Chicago yọ̀ọ̀dà fún yín mọ́ mi àtinúkẹ́ àní wáyé tí o gbogbo Chicago ńkọ́. Báàmí Olúyẹmísí Abẹ́gúndé wọ́n ní this Olúwo has problems, he doesn't respect himself, he is already isolated and depressed yo. Wọ́n ní he needs help. Wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn búrúsẹ̀rì wọn kó gúgúrú lè ó tọ́lẹ̀ sọ o. ẹ̀ ń bá ti wà depressed ni mọ́ ara sign of depression nìyẹn o. Mọ́ rojọ́ sáá àwáwí kí náà mọ̀ pé náà ó nag fúnra rẹ̀ ara sign of depression nù o. Àti bàbá mi Oríọlá Oris wọ́n ní ibà ìmùlẹ̀ afọbajẹ irọ́ Olúwo lẹ́ pè bẹ́ẹ̀ òun lọ́ba tó fẹ́ di ọba tí ń fọbajẹ ó fẹ́ gbapò Ọlọ́run. Wọ́n ní ẹ bá wa sọ fún wọn pé èèyàn ló ń mú ní ìmọ̀nìyàn kò mọ̀ ní wọ́n máa kọ́ tán bá fẹ́ ṣègbéyàwó ńlẹ̀ Yorùbá. Ènìyàn ló ń mú ní ìmọ̀nìyàn ènìyàn ló ń mú ní ìmọ̀nìyàn Bọ́ọ̀bì ló mú wa mọ̀ yín o. Ṣùgbọ́n ọgbọ́n ju agbára lọ gbà fún ọ̀gá ẹ̀ alágídí ọba Oris Oríọlá from Dallas, Texas yọ̀ọ̀dà fún yín bàbá wa. Òun ò mọ̀ wípé èèyàn ni mọ́ júwe èèyàn lásọ èèyàn téèyàn tọ́lọ́run bá fẹ́ èèyàn gidi ti èèyàn ìrìn àjò èèyàn ó tètè yá ṣùgbọ́n òun ò mọ̀ òun rò pé bóyá òun gan ló ń fi Ọọ̀ni jẹ èèyàn ò sì lè fi èèyàn jẹ. ẹni tó ń wá ń júwe àdírẹ́sì rẹ̀ pé òun ló ń pè tó fi Ọọ̀ni jẹ tí ọ̀nà Ọọ̀ni fi clear láti dọba tí yóò náà bá wá jáde kó ní òun ló ń fi àwọn méjèèjì jọba ńkọ́ aláìní ròònù ni bọ̀bọ̀ ẹ̀. Mọ́mí Simisola pé wọ́n ní hi Bobby from the beginning I know Natasha has a crucial evidences before a lady of integrity comes out openly to make such allegations. Of course, she understands if it is otherwise the damage on her part. Ó máa pọ̀ gan. Wọ́n ní olórí ibú ní gbogbo àwọn ọ̀dẹ̀ wọ̀nyí sí wọ́n tún tọ́ sí wọn lára. At Tom the Carrot wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun àjọ ń ṣe ní Olúwa àgbàdúrà wa mi ò ọba yìí ọ̀dàlẹ̀ ní òjòwú sì ní àti wípé onígbéraga ènìyàn ni kò sì ní ìbẹ̀rù Ọlọ́run ní inú ọkàn rẹ̀ body language ẹ̀ fi hàn pé onígbéraga ni Rasidi. At Tóyìn Nọ́rì mọ́ mi ní gbọ́n bí ejò ní ìwà tútù bí àdàbà Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ó ní bó o bá ń ṣe gbogbo nǹkan mọ́ fi ìwà tútù bí àdàbà ṣe ṣùgbọ́n bí bó ṣe ń ṣe gbogbo nǹkan náà bó o bá wá pàdé èèyàn tó gbọ́n bí ejò tó ń hùwà àríkèrèkè sí ìwọ náà ṣe kí ni kó o gbọ́n bí rẹ̀ ìwà tó bá wù sí ọ ní òwú sí. Bẹ́ẹ̀ náà ni at Abíọ́dún Adéyẹmí wọ́n ní ẹ̀ka lẹ́wọ̀ Ọ̀gbẹ́ni Bobby mi mò ń jẹ́ yín o wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run Elédùmarè yóò máa bá wa sí o àmì àṣẹ Èdùmarè. Mo ní ìbéèrè kan fún gbogbo àwọn ọmọ Yorùbá ní báyìí ṣé kò sí agbára mọ́ ní ọwọ́ àwọn bàbá wa mọ́ ni tí àwọn Fúlàní darandaran fi fọwọ́ lálẹ̀ fún wa tí wọ́n ń fi màálù jẹ oko olóko àwọn bàbá wa tó lágbára lọ́wọ́ ò fẹ́ dá sí ni wọ́n ń wòran látòkèèrè àwọn olóṣèlú náà ń kó agbára wọn lé lọ́wọ́ tó fi ń jẹ gàba tó fi ń lọ ọwọ́ agbára fún aláìlágbára. Ó dọjọ́ tí wọ́n bá dẹ̀yìn lẹ́yìn olóṣèlú. Àti Ọlápéjú Àṣàìmọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby ti wà nìkan ẹkú iṣẹ́ ọlọ́mọ ìlú o àjọ ń ṣe ni o owó jíjẹ ló ń ṣe Olúwo bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀ ìjà ìlara kì í tán bọ̀rọ̀ à ń jù wọ́n lọ kò sí wílẹ́jọ́ o kí gbogbo ọmọ Yorùbá tètè kọ sàríà lọ kí ọ̀rọ̀ wa tó di bíi ti Tọ́kì o bẹ́ẹ̀ ni mo ti ẹ̀gbọ́n Tọ́kì tẹ́ bá rí bọ́n ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì ní Tọ́kì mo gbọ́ news lánàá tẹ́ ẹ bá sì gbọ́ ìtàn Tọ́kì wọ́n ní ṣọ́ọ̀ṣì ló pọ̀ jù ń bẹ̀ gbogbo ṣọ́ọ̀ṣì ibẹ̀ ti di mọ́sálásí wọ́n ní Yorùbá nation ó ti di dandan kí a lè bọ́ lọ́wọ́ àwọn oníjàgídíjàgan ẹlẹ́sìn from Chicago wọ́n tẹ lọ́ọ̀fù sí ẹni tí ò bá mọ ìtumọ̀ tá à ń sọ ẹ lọ ṣe rìsáàṣì lórí Tọ́kì dọ́là wọ́n ń pa Kìrìsìtẹ́nì ń bẹ̀ sí ẹni. Bẹ́ẹ̀ náà ni àti àwa Stella Òdèlé wọ́n ní ẹ gbọ́ nígbà tí Yorùbá lọ́ọ̀yà kan sọ wípé 80% owó Nàìjíríà ọwọ́ olóṣèlú ló wà 20% ló wà ní àkáǹtì Nàìjíríà mo dẹ̀ wòkè báyìí omi bọ́ lójú mi. Mo ní ṣé Nàìjíríà ni wọ́n sọ di báyìí wọ́n ti sọ Nàìjíríà di gbẹ̀wùdà ní o òótọ́ ni lọ́ọ̀yà yẹn sọ. Àwọn olóṣèlú àtàwọn ẹbí wọn náà kó àwọn yòókù Nàìjíríà àwọn náà kó wọn nígbèkùn ẹ̀gbọ́n tí bàbá Ọbásanjọ́ sọ ni ó ní few people
democracy ó ti redefine democracy ó ní few people ló ń darí tó ní owó ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ àwọn náà ń darí ọ̀pọ̀lọpọ̀ bó ṣe wù wọ́n. bẹ́ẹ̀ náà ni at Anyira Martins wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ bí ẹ ṣe ń gbé wa débẹ̀ ọlọ́mọ ni Ọlọ́run ló máa kó Natasha yọ láàrin òun àti àwọn ọlọ́tẹ̀ ẹgbẹ́ rẹ̀ ní sínéètì Ọlọ́run ó bá kó yọ kó náà sá ti dúró tí òdodo. bẹ́ẹ̀ náà ni ìyàwó Fúnmilọ́lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun gbósà to you love you and àyà ń kọ́ àyàwó love you too mọ́ mi yóò dáa fún yín. at Adéníkẹ́ Adésànyà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kú ètò Olúwa yóò máa wà pẹ̀lú rẹ̀ wá mí o mọ́ mi yóò dáa fún yín. kò sẹ́ni tó lè gba afẹ́fẹ́ mú kò sẹ́ni tó lè ta omi ní kókó ayé kò ní gba ohùn rẹ̀ àmì o mo sàmì àdúrà mo gbé tó àdúrà mi. wọ́n ní ọ̀rọ̀ Nàìjíríà ó kù sọ́wọ́ Ọlọ́run máa gbé tó bọ̀ Yorùbá nation no going back from Rhode Island USA àdúrà bíi àmọ́ ẹ bá ń sàmì ẹ bá ń ṣègbè. bẹ́ẹ̀ náà ni àti mo dúpẹ́ làwa àmọ́ mi ní but kí ló fa ìtàn rádaràda yìí gan bólúwò mọ̀ sí máa ń pa ìtàn rẹ̀ àròkọ orí ní ti máa ń mú tẹ́ bá ń gbọ́ DJ YK múlẹ̀ wọ́n fẹ́ fi ìtàn wọ́n fẹ́ fi dà wá lágbónú ni irọ́ náà sì pa àwa mọ̀tàn. bẹ́ẹ̀ náà ni mo dúpẹ́ náà ni òye àwa náà tẹ̀wájú wọ́n ní wọ́n ti fi ẹ̀sìn báyé wọn jẹ́ ní Nàìjíríà yóò tó wọn ti. Àtàbáyọ̀mí òrùfà ìbá mi ní Ọ̀gbẹ́ni Bobby àti ayé amplifier káfàtà àṣìṣe òkọgbọ́n ló ń ṣe àwọn ọ̀tá Natasha o wọ́n ti gbàgbé pé oríjà ju ogun lọ gbogbo ìgbìmọ̀ ọ̀tẹ̀ tó ń ṣe mélòó nínú ẹ̀ ló ti bá Natasha Yorùbá nation going by wọn tẹ love sí àwọ bẹ́ẹ̀ náà kó gúgúrú Yorùbá nation lé lórí. at Olúkáyọ̀dé Hamzat wọ́n ní orí wa kò ní jẹ́ kí wọ́n ó sinmi àmì àjàtúkà ní tàgbáàrín o orí wa á ṣe ìdájọ́ fún àṣẹ Ìdùmarè gbogbo orí aláìṣẹ̀ tán ti fìyà jẹ. ìyá mi Dorcas wọ́n ní bùrọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby mò ń jẹ́ ìmọ̀ mi dádì mi ń kọ́ sálàáfíà ní ẹwà tí àyábáwo ní ojú ọjọ́ ní ọ̀dọ̀ yín ó ṣe iṣẹ́ ń lọ déédéé náà ọpẹ́ ní fún Ọlọ́run ní òkè ọ̀run àmì àpò ètò gbogbo ọmọ léwu wọ́n tẹ love sí gbogbo léwu ẹ gbáyé ìmọ̀ mi ẹ̀yin náà ẹ gbáyé. àtìkájú abẹ́ǹkó wọ́n ní sàríà kọ́ wọ́n ń ṣe é ní kí wọ́n jẹ́ kí a mọ ọjọ́ tí wọ́n máa sit kí àwọn ọmọ Ọ̀yọ́ gidi dá sàríà fún wọn ó tọ́mọ̀ ni sẹ̀ríà ibi tán ti yọ sẹ̀ríà nù kán dá sẹ̀ríà fún wọn ó dáa. ìyá mi Àyànṣọlá ló kàn báyìí o Anna Àyànṣọlá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mò ń jẹ́ ìmọ̀ mi wọ́n ní ẹ kú ètò Ọlọ́run á máa wà pẹ̀lú yín àti àyẹ̀wò àmì àtẹ̀yìn náà Àdúrà Yorùbá nation ló ti ń gbàlédè ayédè ṣe ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì Ọlọ́run àjíǹde agbéwa jíǹde wọ inú òmìnira Yorùbá nation no going back wọ́n tẹ love rẹpẹtẹ sí wa ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ. ìyá mi mo rohun adébọ̀ ó yá mo rò mú bọ̀ ẹja ọsàn ó yá mo rohun àtọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ my darling thing wọ́n ní òfófó is my hobby ṣé lóòótọ́ broda apá ọlọ́pàá dàgìnìdàgìnì tó ń fi ọ̀pá ìyá rẹ̀ lé Natasha ká. wọ́n bú sẹ́rìn ẹ ti jẹ́ kẹ́mi gan rẹ́rìn ju wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn ní nǹkan kan ní ìlú yẹn with free money abẹ́ẹ̀rí owó òlù owó inú ọ̀rá owó gbogbo òlù òun náà fi ń ṣe àgbèrè. at DJ Ọláwà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àsìkò àṣírí la wà yìí o kí Ọlọ́run ṣe àánú fún orílẹ̀-èdè Yorùbá ní o ó ti dójú ẹ̀ báyìí ara àánú gbà àti ẹ̀ ti rà àánú gbà. bẹ́ẹ̀ náà ni àti mẹ́bẹ̀lá kí bọ̀bọ̀lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby well done your king in Iwo is not a good representative of Yoruba land please warn him through your allegedly news it's shameful wọ́n ní ìtìjú gbáà ni bó dáa bó ṣe ń ṣe síta ó dáa ó kàn jẹ́ wípé ó ti ṣe débi tí ó ti lè reverse mọ́ ni tí ó ti lè bẹ̀bẹ̀ àwọn tó ń tì lẹ́yìn wọ́n tó tì lójú. at Grace Ọládẹ̀jọ wọ́n ní nǹkan ń bẹ ní Nàìjíríà ọ̀rọ̀ Kọ́lá Olóòtú nǹkan ń bẹ. ìyá mi Dorcas Kazeem Dorcas di púpọ̀ lọ́wọ́ mi wọ́n ní ẹ kú iṣẹ́ wọ Ọ̀gbẹ́ni Bobby àti àyà ẹ jọ̀wọ́ ṣe Rashidi emir pẹ̀lú àwọn afọbajẹ ní Ilé Ifẹ̀ ní ẹ jọ̀wọ́ ẹ láyé wa nítorí brọ́dà yín ni kì í ṣe brọ́dà tèmi o àjọ wá ní ìdílé kan náà o ọmọ òwò ní ọmọ òwò lèmi àjọ oníkálukú represent ìlú rẹ̀ lọ́nà tó mọ̀ ni bóun ṣe mọ̀ nìyẹn
ipò tó kàn wà tó fi ń represent ni ló fẹ́ dá òwò wulẹ̀. Àwa náà sì rè, àwa náà represent ìlú wa gẹ́gẹ́ bí ọmọ ọkọ, àní jẹ́ kéèyàn kankan bà wá lójú jẹ́. Bẹ́ẹ̀ náà ni at Victoria Badejo ọmọ mi ní ibà kéde Yorùbá Nation. Ẹ kú iṣẹ́ o, I'm with Natasha. Come rain come sunshine. Ọlọ́run adaláre àmì. Nàìjíríà ti dìbò lọ yàgò fún mi. Yorùbá Nation o going back. Wọ́n tẹ love sí a Yorùbá Nation tètè dé o. Mo láìpẹ́ sí mọ́ pé Yorùbá Nation yẹn pé tètè dé o, ògiri létí o. Ìyá mi Hannah ń sùn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà mú kí n lórúkọ Jésù Kristi ẹ kú iṣẹ́ takuntakun. Iṣẹ́ yín yóò lérè láṣẹ Elédùmarè àmì o. Wọ́n ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ káàrọ̀ àjíire Ọlọ́run ló ń gbé wá níjà. Bobby kí ló ń ka ẹjọ́ ẹ mọ́ bínú jàre. Wọ́n ní Ọlọ́run ló ń gbé wá níjà. Nǹkan tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ ó máa ń parí rẹ̀ ní Yorùbá Nation going back. Wọ́n tẹ love sí a, wọ́n gbé gúgúrú lé òótọ́ ọ̀rọ̀ ni Ọlọ́run ò lè bẹ̀rẹ̀ nǹkan kó má parí ẹ̀ nígbà tí ìṣe èèyàn. At All Stars wọ́n ní I know from beginning Natasha will win this case, will win this case. I really love her. Slow and steady move. She has a lot of evidences hidden. She does not want to throw it where they will quickly flush it off as usual. Ẹ jẹ́ ká farabalẹ̀. Wọ́n ní ojú tó farabalẹ̀ àrímú. Up Warriors women, your best friend from Florida, yóò dà fún yín bàbá mi. Bẹ́ẹ̀ ni ẹ̀rí tó ń jẹ́ kẹ́rù mọ́ ba àwọn ọ̀tá yẹn náà nìyẹn pé ẹ̀rí rẹ̀ yẹn kò fi síta fún wọn. Ọ̀rọ̀ wa kan ìyá mi Mosúnmọ́lá Olíwo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan mò ń jẹ́ mọ́ mi. Ọ̀nànúgà yóò tilẹ̀ mọ ohun tó kàn. Wo Bobby mi ojú kò ní tiẹ̀, ojú kì í ti iná alẹ́ àmì àṣẹ. Ojú òní tí yín kò ní ti àwọn ọmọ tó tara yín náà jáde. Wọ́n ní ẹ bá mi sọ fún màámi yẹn kí wọ́n má jowú o. Ọ̀dà ojú owó gidi lan náà jẹ. Wọ́n ní Bobby tèmi nìkan ṣoṣo ní nítorí ìròyìn kan ṣoṣo tí mo máa ń gbọ́ nìyẹn. Ẹ ṣe màámi yóò dáa fún yín, yóò dáa fún yín, yóò dáa fún yín kò ní yẹ́ ẹ lẹ́ fún yín. At Adétayọ̀ Adégẹyè wọ́n ní ó Bobby apá máa tẹ́ lórí ọ̀rọ̀ nàta. Ẹ̀yin náà ti kọ́fí ẹ ti ń gbé lápá. Ìgbéraga pọ̀ fún Rasidi Ìwò. Nàìjíríà jẹ́gàjẹ́gà Yorùbá Nation la fẹ́ o. Wọ́n tẹ lọ́ọ̀fù sí ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá from Newark, New Jersey, USA. Ó dá o ìyá wa Ọlábọ̀dé Ọlájúwọ̀n láfi mọ́ káde gbogbo abala àti comment section ńlẹ̀ lónìí. Wọ́n ní ọ̀dẹ̀ ó kówó iyebíye lọ wòran ní Mẹ́kà kò dá iṣẹ́ kankan sílẹ̀ nílùú ẹ̀ ó ń pariwo Ọlọ́run ṣàánú fún mi. Abẹ́ẹ̀rí èmi náà ń wo wọ́n mọ̀ láwọn tó lọ Mẹ́kà yẹn wọ́n ní 88 million náà mọ̀. Ọlọ́run jẹ́ àgbọ̀n Nàìjíríà. Ó yá ẹyẹ mélòó tolongo ayé tolongo ọ̀kan dúdú àró tolongo ọ̀kan rẹ̀rẹ̀ oṣù tolongo sósù balẹ̀ sósòsó orin àwọn nọ́ọ̀sì ni òde àrántí. Bàbá wa Abímbọ́lá Ilésanmí dùn joyè lọ náà fi orin ìdá lọ́lá náà wọ́n fi sí ìrántí wa pé ó yá àwọn náà fi rán wa létí pé ṣé ìrántí orin ẹyẹ mélòó tolongo ayé tolongo ọ̀kan dúdú wa tó fọmúléètì orin yìí kọ́ ló mọ bá ń kẹ́ wọn torí orin tó ń fún wa nostalgia. Ó dẹ̀ káàbọ̀ padà ó sáàyà sí yín dáadáa. Ó dẹ̀ já mọ́ wọnú ìròyìn gan lọ lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Ẹ wá nǹkan jókòó lé, ẹ wá nǹkan fìdílé, ẹ gbafẹ́, ẹ fẹ̀ dáadáa, ẹ relax, ẹ wà calm. Gbogbo tó bá lárọ̀ọ́wọ́tó yín náà ní ká ẹ máa fi sọ̀rọ̀ àjìjà ìbá ṣe nǹkan olómi tútù gbogbo bí wẹ́dà yín bá ṣe rí tó bá jẹ́ wípé wẹ́dà tí yín gbóná ẹ mu omi dáadáa, ẹ má wà dehydrated, kẹ́ ẹ wá nǹkan panu náà sí, ẹ má jẹ búrẹ́dì o torí yóò tún máa pòǹgbẹ. Bẹ́ẹ̀ náà ni tó bá sì jẹ́ pé ẹ̀yin gbà àwẹ̀ tí àsìkò tẹ̀sí ń gbọ́rọ̀ yìí tẹ́ ẹ̀ tí ì sínú ẹ fi ìròyìn sínú náà ẹ fi tẹ́lẹ̀ àbíbò wà ní ìròyìn òjá àwẹ̀ yóò dáa fún gbogbo wa níkọ̀ọ́kẹ́ èjèèjì káwá mọ́ ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nínú àwọn ìròyìn tòní. Alákọ̀ọ́kọ́ á dé ọ̀dọ̀ Natasha bẹ́ẹ̀ náà là ń lọ. Gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́ báyìí wọ́n ní dàda òmọ̀lẹ́jà ṣùgbọ́n láàbùrò tó gbójú Senate President versus Senator Natasha ó ń jọ bí ẹni wípé ẹ̀kọ́ ti ń fojú mímú hàn o lẹ́yìn ìgbà tí ìjà bẹ́ sílẹ̀ láàrin Senator Nwaboyi tó ń ṣaṣojú àti agbẹnusọ fún Akpabio àti ìyá Obi Ezekwesili kì í ṣe Obi Peter Obi o orúkọ tí wọn náà Obi náà ń jẹ́
tó ní kó gbẹnu ẹ̀ dákẹ́. Ìyá yẹn náà sọ fún lójú kámẹ́rà báyìí. Àwọn èèyàn náà ti ń bú ìyá yẹn, ọmọ Nàìjíríà ti ń sọ pé ọ̀rọ̀ náà ti tóbi jù jàre fún ìyá yìí láti sọ fún sínétọ̀, ṣùgbọ́n wọ́n ní sẹ́nétọ̀ yẹn náà ló fà á. Wọ́n ní sẹ́nétọ̀ yẹn ló fà á, ṣùgbọ́n wọ́n ní ìyá òòrùn ní tó bá wù kó sọ. Ó rìn ìyá yẹn fi gan lójú kámẹ́rà. Wọ́n wá tan máìkì fún wípé kí ló dé tó ṣe rí ìyá ìfín. Wá ní ìyá àwọn ní pé owó fàfà táwọn ń fà yẹn ó yẹ kí òun náà kó bu ọlá fún òun pé sẹ́nítọ̀ lòun, òun ò kéré náà ayé òun tún jẹ́ chief whip. Mo ní ṣe òbí Ezekwesili àbí orúkọ mọ̀mọ́ ìmọ̀ hàmílé. Mo ní sọ̀rọ̀ náà wá kéré náà ayé internationally wọ́n mọ̀mọ́ wọn. Ilé ètò tiẹ̀ tún wá kóra rẹ̀ síta bí ọmọ ọjọ́ mẹ́jọ. Wọ́n ti rí ọ lórí ẹ̀rọ ayélujára internationally. Ẹ bọ́ sí wàgbé president tó ṣe wọlé ní Namibia obìnrin ni, igbákejì rẹ̀ náà obìnrin ni. Òun náà ti ganu sí ọ̀rọ̀ Natasha o. Ara tó ń bí àwọn ará bí nínú nìyẹn o. Pàápàá jùlọ irú òbí Ezekwili tó tún wá dá sí yìí, international woman ni. Ẹ gbàgbé bó ṣe jẹ́, wọ́n recognize ẹ̀ tó bá sọ̀rọ̀. Nídìí èyí wọ́n sì ń kóra wọn síta bí ọmọ ọjọ́ mẹ́jọ ní náà sẹ́nétọ̀ yìí. Ó wá kó ọ̀rọ̀ dálẹ̀, ó ní ẹ̀rí tí ó ní Natasha ò lẹ́rìí. Ìyẹn arákùnrin tó ṣàṣojú fún Akpabio, ó ní Natasha ò lẹ́rìí. Ó nítorí ọjọ́ tí ó ń sọ yìí pé Akpabio ń ṣe báyìí, ó náà jọ wà ń bẹ̀ ni, àwọn jọ wọ mọ́tò, inú mọ́tò kan náà wà tó gbé àwọn débẹ̀, wọn àti ọkọ Natasha pé báyìí láwọn, pé inú hòtẹ́ẹ̀lì tàn fún wọn sí, àwọn jọ sùn ní ọkọ Natasha. Mo wá ń wò pé ẹ máa gbọ́rọ̀ ẹ̀gọ́ tí Ọ̀gbẹ́ni yìí sọ lẹ́nu. Ẹ bá rí gan ẹ ti máa wò pé lè kò lè fún ìyàwó rẹ̀ lọ́rọ̀ sọ́nlé. Nǹkan pé wọn náà jẹ́, wọ́n tún wá ṣe lójú kámẹ́rà. Wọ́n rẹpísẹ́ǹtì àwọn èèyàn ni o. Wọ́n rẹpísẹ́ǹtì àwọn èèyàn ni o. Àmú ọ̀rọ̀ bọ̀ ń bẹ̀, arákùnrin kan náà sọ̀rọ̀ sí yẹn pé ṣé bí wọ́n ṣe ń rẹpísẹ́ǹtì àwọn èèyàn rèé. Ìkànnú àwọn èèyàn ẹ fìyà jẹ tó dára yín. Ṣé bí àwọn ọmọ Nàìjíríà ṣe fẹ́ kẹ́ rẹpísẹ́ǹtì àwọn rèé, àbí ẹ̀ ń gbé sí Akpabio lẹ́yìn? Kí ló dé tára ń kan yín tó yìí? Òun wà ń bẹ̀, bó ló ṣe fẹ́ wà ń bẹ̀ tó jẹ́ pé ọkọ náà tí ìyàwó ò bá fẹ́ kọ́kọ́ mọ̀ lọ́kọ tó fẹ́ sílé pé èèyàn kan tó sí wọn. Àbẹ́yìn obìnrin ẹ̀yin lẹ láṣìírí jù. Tí ìyàwó ò bá fẹ́ kọ́kọ́ mọ̀, ọkọ rẹ̀ ò ní mọ̀. Ọkọ rẹ̀ ò ní mọ̀ ká lóun gan fẹ́ ṣe pẹ̀lú bọ́n ṣe fi lọ. Ọkọ rẹ̀ ò ní mọ̀. Ṣé lè ìbọn wà ń bẹ̀ lórí ẹ̀rọ ayélujára níbi tí àpótán ti fẹ̀sùn kan Akpabio pé ń bóun sọ̀rọ̀. Ṣùgbọ́n wà ń bẹ̀. Even kó kẹjọ wà níbi kan, even kẹjọ sùn lórí Ọ̀gbẹ́ni ó kù díẹ̀ káàtó fún. Kódà kẹjọ sùn lórí bẹ́ẹ̀dì kan náà, kó ń sùn tọkọ rẹ̀, kí bẹ́ẹ̀dì ń fẹ̀, kí wọ́n sùn bí Akpabio sùn bẹ̀rù. Ó lè sọ tó lè ṣẹlẹ̀ tán bá paná lóru. Ó lè sọ tó lè ṣẹlẹ̀. Bó ni wọ́n ṣe wá fẹ́ rí gbogbo èèyàn mọ́ láàrin ọkùnrin àtobìnrin? Sẹ́yìn a máa rí pàápàá jùlọ ẹni tó fẹ́ fẹ́ yẹn. Ó dára tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ yá gbọ́ ohun tó sọ bóyá yóò make sense létí tí kò tiẹ̀ bí ṣe ń fẹ́ wá báyìí nǹkan fẹ́ gba ẹ̀yìn tí mi kọjá ní pé kí lélẹ́yìn ń sọ yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká náà wò ká ó so ẹ̀gọ́ rẹ̀ níta gbangba. A wà tún gbé ti òbí Ezekwili sí náà báwọn méjì bá ti wá sọ̀rọ̀ tán. A wà mú ìkan lára ọmọ Nàìjíríà alẹ́nu lọ́rọ̀ náà tọ́rọ̀ náà sọ̀rọ̀ lé lórí mẹ́ta ti tó. Bá a bá paradé a lọ sọ́dọ̀ Atiku. Ẹ bá ń tẹ̀sí ilé agbára àròjọ mùsùlùkùn. Really happened today. That was senatorial, if I could use that word, undistinguished. How would you shout down a woman? How would you shout down a distinguished member of the society, Dr. Ogbeni, even at our age? Why? Well, it is an action that brings up a reaction. And you'll hear from me first before you make such a erroneous conclusion. It's erroneous on your own side. Oh. And I'm here to give you... Erroneous that she's a distinguished person? And I'm a city senator. Yeah, that I made that. I'm a city senator. So I'm wondering... So listen to the action that brought the reaction. What made you do? And that's the question. Today, we appeared before the Senate Committee on Public Petition. Senator Natasha was invited with her witnesses to come and prove allegations against the Senate President. I was also invited as a witness to the Senate President. We also rebut her falsehood, the false claim of hers. So it started when she was asked to be on oath, because she said she was a witness. He said, no, she can't be on oath. She can't take oath. So
As a person, I said, okay, I'm willing to be sworn on oath so that I can give my own evidence. I was addressing the presiding officer, the chairman of the committee, and she turned to me and said, will you shut up your mouth? A sitting senator in the Senate, that I should shut up my mouth? That's what aggravated you? Yes. And I said, no, ma. Withdraw that statement. He said, will you shut up your mouth? You're a hooligan. I said, you are the hooligan. For a mother like you, a grandmother of your age, a former minister of the Federal Republic, to tell a sitting senator to shut up his mouth and to add that I'm a hooligan, then you are the hooligan. In fact, I went for her to describe her as in fact, let me not use that word again. No, I mean, but I respect her as a mother. Yeah, but do you regret the scenario which played out? How can I regret the scenario? I gave it to her. But is that fair? Is it fair for her to address me that way? I mean, you could be offended, but as a man and as a senator, I mean, if you are offended, would you go in the same? As a former minister of the Federal Republic, a grandmother, ask her first. And I'm saying that it is human to err, and without hearing if she erred, it is a without assuming that I mean to whatever allegations or whatever you said, and Dr. Obiezekuli said, because we've not heard from her side. But I'm saying that even if she offended you, you have come of age too. No, if someone offends you, I merely replied to her. But you were emotional. How can I be emotional? She was also emotional. Emotion jumps emotion. But do you regret that kind of thing happening between both of you? This is happening on national television. It's unfortunate that a mother, a grandmother, a person of her standard can be so moved by emotion to call a sitting senator a hooligan and that she shut up my mouth. When I was asking for clarification from a presiding officer, I was not addressing her. I was talking to the Senate Chairman Committee on Ethics. So I don't have no business with her. If she apologizes to you, would you also? Of course I will. I'm a Christian and this is a lengthy period. But you cannot insult me and you ask me to keep quiet. Why is this Senator Natasha Akpabio's matter emotional? Why we should ask them. These are people that have been clamoring that they were not given opportunity to prove their case. The opportunity came. The petitioner started by saying that the committee is biased and she cannot lead evidence. rí wọ́n fẹ́ fi Saturday gba Sunday lọ́wọ́ wọ́n sì rí the evidence sàn wá jọ ọmọ kékeré ṣé Obi Ezekwesili wá jí ọmọ kékeré wọ́n kó evidence wá síwájú yín ṣùgbọ́n lálàkọ́kọ́ ẹ̀yin gangan ti sọ wípé kò síbi tí petition Natasha kò síbi tó fẹ́ lọ lọ́dọ̀ yín kò síbi tó fẹ́ dà dead on arrival ni ẹlẹ́ẹ̀kejì yẹn náà tún ti wá yọ ọgbọ́n wípé ibi tẹ́ máa parí ìpàdé sí náà ni wípé torí ẹjọ́ ti wà nílé ẹjọ́ lẹ́nu ọ̀rọ̀ àti sọ̀rọ̀ sí mọ́ meanwhile ẹjọ́ yẹn wà nílé ẹjọ́ kó tó di pé ẹ suspend Natasha o ẹjọ́ wà nílé ẹjọ́ kẹ́ tó gbé arúmọjẹ suspension lé lọ́wọ́ o sọ pé ẹni sọ̀rọ̀ sí ngbà náà pẹ̀jọ́ wà nílé ẹjọ́ o ṣùgbọ́n ní ìsìn tẹ́nu tó ti kùn yín wípé fún Natasha láàyè láti sọ̀rọ̀ ẹ wá invite ẹ fẹ́ fi ṣe stage manage yẹn náà wá gbọ́ pé kàkà táwọn ò fi ẹ̀rí hàn yín àwọn ò ní sọ nǹkan kan àwọn náà ò disappoint yín Natasha náà yà àkọ́kọ́ wa. I was there. You were behind them. I was the closest person to Senator Natasha. In fact, let me give you the husband was between. Let me give you a brief account. On that fateful day, when we landed at Victor International Airport, as God will have it, I drove in the same vehicle, her vehicle, from Victor International Airport to the Senate President's house after attending other series of programs in New York that the SP invited us. We retired to Senate President's house in the same vehicle. When we go to the house of Mr. President, I remember vividly, she was complaining of her shoe paining her. She stayed back with the husband. I went up to meet the Senate President with other senators. Senator Spengu was there, Senator Dankwambo was there, Senator Sam Ogbeni said over 20 senators were there. The man took us around his garden and gave us a dinner. When it was 12 midnight, we all sang birthday song in honor of the Senate President. There was never a time the Senate President held her hand at her legs and made any unholy advances to her. It never happened in that. But you were not, but there were two of them. I was there. It's a word against the Senate President, but you were not at the moment, in the moment she was talking about. I was there at that moment. Because she said her husband was right behind them. She was always with her husband. If you watch the video, which I'll make available to you, she was at the right back side with her husband. Would you say that the Senate has been fair? Senator Natasha Akpabio said not to have been invited. Fair hearing comes to play. She was invited. Was she invited to She was invited. Was she invited? We wrote her a letter. Did you see the letter of invitation that was changed? Of course. And the sitting was brought back and they sat and on that I don't know about that. I don't know about I got. ọlá àti gbọ́ yẹn wọ́n ní ṣé wọ́n fún ní letter of invitation ó ní I don't know about that ṣùgbọ́n òun gbà tóun kí ló wá ń sọ̀rọ̀ ẹnì kejì tó ń ṣàgbẹnusọ fún rí
bẹ́ẹ̀ náà ló wá ń takò Ṣeun wípé wọn wà objective àwọn tó ń ṣe mídíà pé ṣe bó fẹ̀sùn kan ìkànnù ẹ̀yìn Rẹ̀nú Ọmọkìrì pé wọ́n ṣe gbèjà rẹ̀ pé Natasha ti ń fẹ̀sùn kan àwọn èèyàn ti pẹ́ ṣé nígbà tí Natasha wá gbé òótọ́ jáde nígbà tí Rẹ̀nú Ọmọkìrì parọ́ ṣé Rẹ̀nú Ọmọkìrì sọ̀rọ̀ mọ́. And I'm disappointed that media is not going towards that direction. You people are not objective in your reportage. This is the same woman that accused one of you, Reno Omokre. When the young man brought her evidence that he was in America when the same harassment happened. You don't say anything about it. I will not take it to insult. That is why you can never be here. People like you can never be here. People like you can never be here. How can you be? How can you be a fool? I'm not a hooligan. You are a hooligan. You are a hooligan. So you will be Mr. Chairman. Mr. Chairman, Chairman of the committee, Chairman of the and you say I should keep my mouth shut. Who are you to say so? Chairman. Who are you to say so? Abẹ́rẹ́ ojú ti gbá ni fún arákùnrin yìí ó kóra rẹ̀ tàgídí ni ó ṣàgídí dé tà pé òun ṣàgídí ṣé irú eléyìí yẹ ní olórí ẹ jẹ́ á gbọ́ lẹ́nu ìyáàfin Obi Ezekweli ká gbọ́ bí ọ̀rọ̀ ṣe lọ. In fact, the word they used was, we're serious, we do serious things here. We don't have time for unserious things. At which time I had my hand up and I said, I actually think that that's a wrong use of word. We are not unserious people. And this is a serious matter. And, many conversations carried on. Eventually, the Senate Ethics Committee decided that, based on the fact that the petitioner was saying that he wasn't going to go into his main petition until they assured him on the two objections that he had. They said, and that it meant that we were not ready to engage on the matter. And then suddenly also said, oh, by the way, this matter is sub judice because there are two cases in court. They mentioned the case by the wife of the Senate president, and that on the basis of that, they actually really shouldn't. So it was at that time that Dr. Abiola said, then what was the basis of... Yeah, what's the point of convening this hearing? And while all of that was going on, then this senator, whom I will not acknowledge by mentioning his name at all. His name is Senator Whiteboy. That's okay. But, he then said, well, if they're not serious about giving any testimony, I am here representing the Senate president as a respondent, and that I am prepared to speak because, we can't continue with this. So I said to him, can you please shut up? Because, we were just told that we couldn't speak, and you have been speaking without any form of an equivalent treatment. Said we couldn't speak because we were not ready to go into any conversation without the objections being addressed. Senator, you had her account of what happened today. You were already provoked before she acknowledged, she told you to shut up. I was not provoked. Provoked by who? So what happened? Well, the fact speaks for itself. You watch the video and you can see what led to the altercation, and which of course at the end of the day led to the vulgar abuse from both of us. Because respect is earned, it's not commanded. If you respect me, I respect you. You yab me, I yab you. You don't think a person of Obi Ezekwesili has earned her respect? I'm a senator of the Federal Republic. By social stratification, I'm higher than her in this country. Really? She's supposed to respect me. She was a minister. A senator is bigger than a minister. And a global figure too. I'm a global figure too. The World Bank. I'm a global figure too. I've been a chairman of World Bank program in Nigeria. Honestly, but let me come, before we go into that, I'm expecting. You recorded before now. Can you repeat what she said? Looking back at that. Yes. Can you repeat exactly what she said? No, I'm asking you. You interviewed her first, and she admitted here before the whole world that she asked me to shut up. And you heard her also saying that I'm a disgrace of the Senate. What is your reaction to that? Was that the best way as a senator? No, I'm asking you. I'm asking the Senate inside the Senate building that I should shut up my mouth. That I'm a disgrace to the Senate. I want you to react to that first before I answer you. All right, Senator, because of what you have to react to that. I have absolutely no reaction. Then forget about it. Great. She's old enough to be my mother. But like I said, it is her action that brought up my reaction. But having admitted publicly that she said so, I give it to her. That's the spirit. And you've also admitted that she's your sister. You've called her your sister twice. Of course, she is. But we are handicapped. We can't go into the hearing of the matter. So we said, okay, hence the matter is in court. Let's wait for the court of law to adjudicate on the matter before we can go on. So that was our ruling. And everybody dispersed. ó dá owó ẹjẹ́ ń wá sáré dá sọ̀rọ̀ yìí kí n sáré sí lálàyé wọ́n fẹ́ da owó ẹ̀rù sẹ́rí tó ṣẹlẹ̀ gangan rè lóòótọ́ náà fìwé pe Natasha
torí ọ̀pọ̀lọpọ̀ náà ti ń bu wípé kí ló dé tí Natasha náà yọjú ṣé ẹ rí ìdí tí ò ṣe yọjú rẹ̀ ó pín sí méjì. alákọ̀ọ́kọ́ ṣé ẹ rí ẹni tó jẹ́ olórí wọn ní kọmitì tán gbé kalẹ̀ yẹn òun la sọ̀rọ̀ ẹ̀ fún yín tí a sọ wípé òun náà ló kí tí ẹ̀ sípà sọ̀rọ̀ ẹ̀ fọ́nrán ẹ̀ wà nígbà tọ́rọ̀ ìkọ́kọ́ gbóná tó ṣe bẹ̀rẹ̀ ó fẹnu ara rẹ̀ sọ ó ní this matter is dead on arrival pé kò sí ìjókòó táwọn lè jókòó lé lórí pé kí Natasha tó ń petition wá pé kó consider pé àwọn ò lè dáhùn sí. ẹlẹ́ẹ̀kejì tán yẹn náà ń sọ lé lórí òun náà ní ti wípé nígbà tẹ́ pe àwọn ẹ pe Natasha náà wá àtàwọn táwọn fẹ́ jẹ́rìí táwọn ti rí ẹ̀rí tí Natasha ní àwọn wá débẹ̀ ẹ wá tún pe èdè fáwọn wípé ẹjọ́ yìí ti wà nílé ẹjọ́ ẹjọ́ bá sì ti wà nílé ẹjọ́ lẹ́nu ọ̀rọ̀ láti sọ̀rọ̀ sí mọ́ kí lẹ wá pa wọ́n fún ìyẹn làwọn Obi Ezekwesili ló ṣe ní àwọn ò ní sọ̀rọ̀ àwọn ò ní fi jókà àwọn hàn ara jókà àwọn òun náà ni pé ẹ̀rí tàn ti rí àwọn ò ní fi hàn ẹ kàn fẹ́ lo àwọn lọ́gọ̀ ẹnu gbọ́rọ̀ ni ẹ fẹ́ káwọn place yín lọ́wọ́ irọ́ torí decision tán wá tèkì lẹ́yìn ìgbà tí gbogbo ẹ̀ tí wọ́n tomi ata síra wọn lójú tán decision tán wá tèkì náà ni wípé nígbà ò jẹ́ pé ẹjọ́ yìí ti wà nílé ẹjọ́ tí ilé ẹjọ́ sì ti ní àwọn ò lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀ sí wọn káwọn kúkú fílẹ̀ tí ilé ẹjọ́ ó fi kílẹ̀ wá pè wọ́n wá fún kẹ́ ẹ bá a mọ̀ pé ọgbọ́n àrékérekè àwọn Obi Ezekwesili àwọn yẹn ti gbọ́n jù wọ́n lọ wọ́n mọ ibi tí ẹjọ́ yìí ibi tán máa da gbogbo ẹ̀ sí wọ́n kàn fẹ́ fi mọ̀ bóyá Natasha lẹ́rìí lóòótọ́ ọgbọ́n náà ta fúnra wọn eléyìí kàn ságídí kìíní ni ṣùgbọ́n ó túra rẹ̀ tàbí ọmọ ọjọ́ mẹ́ta bí ọmọ ọjọ́ mẹ́jọ ọmọ ọjọ́ mẹ́ta náà nítorí ọmọ ọjọ́ mẹ́jọ sì máa dàgbà ó gbọ́n ju ọmọ ọjọ́ mẹ́ta lọ. sẹ́yìn náà ti rí bó ṣe kágídí borí bí ẹ̀rọ ọlọ́ta ẹjẹ́ àpò lọ́dọ̀ ọmọ Ìgbò náà sá ni ẹjẹ́ àdódó Àtìkù náà wá ganu sí máìkì o àkànra yọ lò ní kékeré níbi t'Àtìkù ti sọ wípé òun ti gbọ́ rìpọ́ọ̀tù Akpabio rí pé Akpabio yẹ ló lẹ́ni tó yẹ kó wà lórí kìí ẹ̀sìn mọ̀ pé sóò rẹ̀ náà sọ ẹ̀sìn pé bàbá kan náà tún sọ wọ́n láwọn ti gbọ́ ìgbà tó ti ẹ̀ jẹ́ gómìnà àbí nǹkan kan wọ́n láwọn ti gbọ́ rìpọ́ọ̀tù ẹ̀ rí pé bí ṣe máa ń ṣe fóbìnrin nù ó tún wá corrupt mo ní ṣé Akpabio ní sú yín báyìí wọ́n ní kó wá sú àwọn méjèèjì náà ẹ bá sọ̀rọ̀ láti dọ̀rọ̀ láàrin àwọn alágbára méjì ẹ̀ rí pé wọ́n kàn ṣe bí ẹni pé àwọn ò gbọ́ ni tàbí kankan fèsì kékeré kan pé bóyá torí opposition tí Àtìkù jẹ́ ṣùgbọ́n k'Àtìkù tó lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí ṣé Àtìkù ni ó wà gbélé ẹ̀wọ̀n gbogbo wọn jọ lágbára wọn jọ nífọ̀n wọn jọ léèkan náà ní ṣé ẹ sì rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa ń lò láti fi sọ́tọ̀ ọ̀pọ̀ ẹnu àwọn aráàlú ọ̀pọ̀lọpọ̀ wọn kódà bó ṣe wà ní abẹ́ ìṣèjọba ààrẹ Tinubu báyìí bí Àtìkù náà ó bá jẹ́ pé orí ń jọba lọ́la tó náà dérú ipò yẹn àwọn tiẹ̀ náà wà ní sísítẹ́ẹ̀mù already àwọn loyalist ẹ̀ wà ní sísítẹ́ẹ̀mù ẹ̀ kó bá ṣe ń gorí oyè báyìí náà mọ̀ upgrade wọn náà mọ̀ promote wọn ẹ mọ̀ dá síjà wọn o ó dá ẹ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ ẹja gbọ́rọ̀ lẹ́nu Àtìkù fúnra rẹ̀ rí wà fún ó sì sọ. The Senate President is known actually to be, to be having those type of character, even when he was a governor. So he was corrupt. Not only he was corrupt, but he was also in the habit of abusing, women. Yeah. Ó dá káàbọ̀ padà ó àníríjú àlọ́ lọ́rọ̀ ti Àtìkù o nígbà tó bá ń sọ̀rọ̀ ẹ̀ tán fi irú ẹ̀sùn báyìí kan yàn tẹ̀sí ń wọ ẹniyàn náà ran tó sì gba ipò ńlá nọ́mbà 3 Senate President ìmọ̀ ṣe ipò kékeré ẹjẹ́ á dé lórí ọ̀rọ̀ ti Fubara ṣùgbọ́n àní dé ìpínlẹ̀ Rivers o àárín àwọn gómìnà méje tó jẹ́ ti PDP tá a gbọ́ pé wọ́n ti gbé ààrẹ Tinubu lọ sí Supreme Court láwọn èèyàn wá ní ẹ̀kan ń dara yín láàmú kí lẹ fẹ́ lọ bá ń bẹ̀ èèyàn wọ́n mọ̀ tẹ́jú yín mọ́lẹ̀ gbogbo yín lẹ́ ń pariwo wípé ìgbésẹ̀ tàn gbé kò bófin mu wọ́n sì yẹ̀yìn padà wọ́n yín mú sí yín náà ni pé ṣé ibẹ̀ náà lẹ́tún wá fẹ́ lọ ṣé ìdí Supreme Court ò sí mbẹ̀ nígbà tí gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀ tán tẹ ojú òfin mọ́lẹ̀ bó ṣe jẹ́ pé àwọn ẹgbẹ́ NBA náà jáde sùn ẹjẹ́ agbọ́ bó ṣe lọ láàrin àwọn ẹgbẹ́ àwọn gómìnà PDP wọ́n ní gómìnà ìpínlẹ̀ méje àtàwọn Anthony General ìpínlẹ̀ méjèèje tí wọ́n jẹ́ ìpínlẹ̀ táwọn PDP ti ń ṣèjọba wọ́n ní wọ́n ti ṣera wọn lọ́kàn o wọ́n sì ti wá gbalé ẹjọ́ lọ báyìí ìpínlẹ̀ Bauchi Adamawa Bayelsa
Enugu Ọ̀ṣun mo ní Adeleke náà wà ń bẹ̀ Plateau àti Zamfara kò wá ní mọ́ wà ń bẹ̀ tó mọ̀ pé wọ́n ti ń jẹ Ọ̀ṣun lẹ́nu pé àwọn ń bọ̀ táwọn APC Ọ̀ṣun gan-an tá a gbọ́ pé wọ́n tún ránṣẹ́ sí ààrẹ Tinubu pé kán mọ̀ bọ̀ kán wá declare emergency rule ń bẹ̀ wọ́n sá ti gba ilé ẹjọ́ lọ báyìí o ààrẹ Tinubu náà sì gbé lọ ilé ẹjọ́ àwọn àtọ̀jọ̀ wá ń bi mí wípé ẹ̀ràn tí dárúkọ Ṣèyí Mákindé mo ní kò sí sẹ́yìn nínú orúkọ tí wọ́n fi ránṣẹ́ sí mi o ẹ lọ bí gómìnà yín o ẹ lọ bí gómìnà yín kó wọ́n yẹ pé wọ́n kàn jánu mi o èmi ò mọ ìdí táwọn fi sí ń bẹ́ o àwọn náà sì kọ́kọ́ jáde tó ń sọ pé àwọn gbalé ẹjọ́ lọ ni àwọn ó ṣe bóyá wọ́n ṣe mistake wọ́n forúkọ gómìnà yín ni o ṣùgbọ́n tí ìbá ṣe mistake àyà ọgbọ́n ṣéwọ́ ló fò ó àyà lòun ò fò ó lòun ò rí ń bẹ̀ ni o dà èyí bí gómìnà yín ó ẹ tètè lọ bí o kó mọ̀ yẹ pé wọ́n ṣe yà wá lẹ́nu ní ìsìn náà tún ṣe yà yín lẹ́nu nínú ọ̀rọ̀ sàríà o àti sọ fún yín o ó dáa. ní ohun tó wà nínú ìwé ìpẹ̀jọ́ wọn náà ni pé kí ilé ẹjọ́ Supreme fagilé ìgbésẹ̀ ààrẹ Tinubu lórí ìpínlẹ̀ Rivers bí wọ́n ṣe yọ gómìnà táwọn ọmọ ìpínlẹ̀ náà yàn tí wọ́n mọ̀ọ́mọ̀ dìbò yàn wọ́n ní kò bófin mu bẹ́ẹ̀ náà ni wọ́n ní ìyànsípò sole administrator ológun fẹ̀yìntì Ibas kò bá òfin mu o wọ́n ní òfin ò tì lẹ́yìn wọ́n tún ní bí ààrẹ ṣe yọ àwọn ọmọlẹ́gbẹ̀mọ asòfin ìpínlẹ̀ Rivers wọ́n ní kò lẹ́tọ̀ọ́ wọ́n ní ààrẹ Tinubu ń lo agbára tí kò sí nínú òfin pé agbára ààrẹ ò débẹ̀ láti yọ gómìnà ṣùgbọ́n àwọn èèyàn mi pé kí ló dé tí orúkọ ìpínlẹ̀ Ọ̀yọ́ sínú rẹ́gísítà mú ní ẹ̀rí ibi wọn kì í ṣèmi lẹ́ẹ̀bì ìròyìn tá a sáfẹ́ mú wá fún yín ni pé wọ́n ti gbé ààrẹ Tinubu lọ ilé ẹjọ́ àwọn gómìnà PDP sì ní ìdí tí gómìnà Ọ̀yọ́ ò sì wá sí ń bẹ̀ bóyá ọ̀rọ̀ ti sàríà ló sì mú wọn lómi náà tí ì fi ráàyè àmọ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ ẹjẹ́ á pò ń bẹ̀ járí ẹjẹ́ á wá dé ọ̀dọ̀ Sowore níbi tá a ti gbọ́ wípé TikToker kan tí àwọn ọlọ́pàá ti mọ̀lé látijọ́ tó sì yẹ kan ti filẹ̀ ó ti kọjá time tí òfin là kalẹ̀ wípé wọ́n gbọ́dọ̀ fìyàn sí àhámọ́ wọ́n ní ó ti wá gba ó ti gbòmìnira báyìí o kọ́tì ọlọ́run àti ẹni tọ́lọ́run lò fún ìyẹn Sowore bí Sowore ṣe wá rèé dagídí bolẹ̀ ní kọ̀máǹdì àwọn ọlọ́pàá àáfihàn yìí ní ìsìn kọ́kọ́ fẹ́ mọ́ ṣagídí ṣùgbọ́n nígbà tí àwọn ọ̀gá rẹ̀ dé wọ́n mọ̀ mú Sowore wọlé ni pé wọ́n làwọn wá visit ní lé nìkan mọ́ visit ó wà nínú òfin sì tán bá dé ọ́fíìsì yẹn sì wà á mọ̀ lera máwọn mọ̀ ṣe kinní kan máwọn ẹgbẹ́ ògbó tí bàbá Mohbad náà sọ lórí justice fọmọ wọn ṣùgbọ́n lọ́rọ̀ kan sá wọ́n ṣàjẹ́ kan wọlé kò pẹ́ sígbà náà la gbọ́ pé wọ́n ti tú arákùnrin yẹn lẹ̀ bẹ́ẹ̀ náà láti wá mú fọ́nrán bàbá kọ́kọ́ mú yẹn wá tí ara ti Sowore rè dá ní police station wọn láti wá mú fọ́nrán arákùnrin kan wá tí wọ́n sọ̀rọ̀ báyìí ní wọ́n sọ̀rọ̀ sí ààrẹ Tinubu àtìyàwó wọn ní wọ́n sọ̀rọ̀ sí IGP náà tán mú lọ́jọ́ sí ìjọba ẹ̀ ń pé Kòròdú ní gbé àbí nǹkan kan òun náà tún sọ̀rọ̀ torí ó ní wọ́n tún fẹ́ tún òun mú wọ́n fẹ́ tún òun arrest òun sì ní ẹjọ́ nílé ẹjọ́ kéèsì ń lọ lọ́wọ́ àwọn ọlọ́pàá náà ló pe ẹjọ́ lòdì sóhun ṣùgbọ́n lọ́jọ́ tí òun lọ tójọ́ tó yẹ kán bẹ̀rẹ̀ ẹjọ́ òun àwọn ọlọ́pàá ò yọjú kí wàá ní tòun tẹ́ tún fẹ́ tún mú ṣùgbọ́n òun escape òun ti wà nílé òun náà ṣe fídíò ó tún pa ààrẹ Tinubu ló kọ́ mu ní ọmọ yìí sáá ó dá ẹ bá ń tẹ méjèèjì sí pápápá àròjọ mùsùlùmí bá bá padà dé ká wá mú ọ̀rọ̀ lé orí ọ̀rọ̀ ti Dangote. We were directed from the office of the TYC to the SO to come and see you, to let us see him. You are asking for IPO again. Is it okay, so what do we do? Where is the IPO? Don't you know the IPO of the people you detain here? There should be a list of the IPOs. How will I know the IPO? You should have it. Excuse me, sir. Yes. I'm not commanding you. I'm asking you to do your job. Go to the office that are handling the case. You are not allowed crowd here, please. No. You can't tell us one. Go to the office that we are entitled to see him. We are entitled to see him. Yes. How far now? Okay, that's him now. IPO come with you. We are not supposed to be accompanied by the IPO to see a detainee. What is all this? We are not supposed to be accompanied by the IPO to see a detainee. You know that. Yes. He's a detainee. He's entitled to visitation. Yes. You can see your detainee. Yes. The IPO. No, sir. That's not the case. No, sir. The only person that can direct us is the office of the SO, your station officer. And he has come. He has asked us to come and see him. What is all this? Yes. No, it's not true. Okay, sir. Post me. I'm not going to post you. But what you are doing is irresponsible. Yes, sir.
Just let us see somebody. You are asking us to bring IPO. What is the meaning of bringing IPO? So just to visit somebody who is entitled to visitation. And we have seen the 2IC to the ASO. Is it not the station manager that is in charge? Bring IPO. What is the meaning of bring IPO? What's the job of it? That's him now. I want to see Timothy Gabriel. That's who we are going to. We have seen your 2IC, the 2IC to your SO. There's no need for any IPO to come and see. There's no need for all those things now, right? He's entitled to visitation, even if he's just a regular person. And this is the idea of IPO. No worries. You go to IPO, come back here, don't worry. No, they are doing it just to prevent somebody from seeing him now. You know the antics. How are you? Come on. Yes. I'm supposed to play your phone from the game. Take my phone from the game? Why? You're not supposed to come in with your phone. Why? No, why wouldn't I be able to come to my phone? Don't you guys use phones here yourself? No, I don't. I was in the court this morning at Ikeja Samuel Lori Court, and police, they came to set ambush for me downstairs so that when I come downstairs they can rearrest me again. I have case with them. I was in court because of them. They did not show up to come and defend themselves. They didn't show up, but they were able to show up to set ambush waiting for me downstairs so that when I get downstairs they can rearrest me again. You know what? As you can see, I'm in my house. I'm chilling. Big shout out to my leader, Mr. Ashore. Big shout out to my lawyer, Inyebe F. Young. Big shout out to you. Big shout out to everybody that stood by me, that supported me. Big shout out to you. The plan is to stop the voice. We are not stopping. Not even this terrible current president can stop me from talking. I not send on our papa. I not send. If you want me to stop talking, fix the country. I will say something else. In as much as I never fix this country. If I say I no go yeah, me say I no go yeah. Ó dá lórí ọ̀rọ̀ ti Dangote ti wá yarí báyìí o. Wọ́n ní ìta ní ta epo sí dọ́là ló sì ń ta epo rẹ̀. Wọ́n ní 2 million barrels of jet fuel ní Amẹ́ríkà tán rà lọ́wọ́ Dangote. Finally wọ́n ti gbà sí NNPC ṣàbúgbò wọn náà lò. Àwọn aláìní tìjú ẹ wò wọ́n ní tìjú kọ́bọ̀. Ìtìjú kankan ò sí. Wọ́n ní àwọn ọgọ́gọ́ epo ń bọ̀ o, àwọn akọ́lá sọ bẹ́ẹ̀ o, àwọn tí wọ́n forecast náà sọ bẹ́ẹ̀ o. Mo ti rí kọ́mẹ́dì Orílabí, ẹmọ bọ́ ìtàn pè lórílabí yẹn. Mo rí kọ́mẹ́dì yẹn kan níbi tó ti lọ rajà, ó ń forecast 2030 ilẹ̀ àbí 2037. Ìwọ̀n nǹkan nú ẹ̀. Ó sì ná pálí Indomie ní 5 million naira mo ní so wá lè worst tó bá ní irú forecast wo nìyẹn. Gbogbo èèyàn ló mú òtítọ́ pé Nàìjíríà ti dẹdun arinlẹ̀. Wọ́n fọkásì pálí ó ní wọ́n ra búrẹ́dì 1 loaf of bread long wọ́n rà ní 1 million naira mo ní so wá jọ ti African country kan tán ni wọ́n fi wheelbarrow oru owó egere ló sì já sí. Ó dá wọ́n ní àwọn oil marketers lábẹ́ àsíá àbí àbúradà Petroleum Product Retail Outlet Owners Association of Nigeria wọ́n ní wọ́n ti kọ̀ jálẹ̀ ìpinnu tí Dangote ṣe wípé rìfàìnẹ́rì òun lẹ́kọ̀ọ́ pé wọ́n fẹ́ máa ta epo bẹntiró ní dọ́là fún àwọn mákẹ́tà Nàìjíríà o. Petran lórúkọ wọn ń jẹ́, wọ́n wá ń parọ́wà wọ́n ń ṣìpẹ̀ fún ìjọba àpapọ̀ wípé kó má gbà fún Dangote láti máa ta epo rẹ̀ ní dọ́là mọ́ ní ẹ̀mọ́ nǹkan kan. Dọ́là ní price epo lágbàáyé. Refinery wá jẹ́ ti iṣẹ́ ilẹ̀ ẹ̀sùn fún iye tí ó tà nǹkan. Àwọn ará àtàwà ń rà ní refinery. Àwọn ará àtàwà ń rà kí South Africa wá ní ìsìn, kí USA wá, kí àwọn ti Europe náà wá pé wá tepo fáwọn. Ṣé yóò wá mọ́ ta ní iye currency kọ̀ọ̀kan ní dọ́là ni ó fi pajúdé. Nígbà tẹ́yìn ti Nàìjíríà tẹ́ sì wà nínú odò tó gbẹ́ tó ń gbẹ̀yìn tẹ́ wà ń di igi ọsàn tẹ́ mú kíkan nítorí wípé NNPC kéèsì wọ́n sì wà ní kọ́ọ̀tì NNPC àti kìnìún níbi tí Dangote ti ní kò yẹ kí ìjọba Nàìjíríà gba NNPC láàyè kán rè mọ́ import epo wá. Nígbà tẹ́yìn bá lọ tari import epo yẹn NNPC èló ni kí lẹ̀ ń san ta, kì í ṣe dọ́là lẹ̀ ń san. Epo yín lẹ́sìn kọ̀ọ̀kan ń kó lọ ta tẹ́ kọ̀ọ̀kan export yẹn epo rọ̀bì kẹ́ tó import petrol wọlé o.
wọ́n tún wá dá sí ọ̀rọ̀ yín ààrẹ Tinubu dá sí nígbà náà àmọ̀rí tán ṣe sọ̀rọ̀ sí mọ́ wípé ẹ máa képo fún Dangote ní náírà ẹ wá yarí pátápínra ẹ̀ yóò lóun ò tepo fún yín mọ́ kò sì sẹ́ńtì ó mu kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ ẹ bá lẹ́ẹ̀sán dọ́là yóò lóun ò tẹ ẹ wá wo bẹ́ẹ̀ ṣe sáyé ara yín ẹ wo bẹ́ẹ̀ ṣe sáyé ayé ara yín lọ́rọ̀ kan o Dangote ti ń gara báyìí o pé 2 million barrels of aviation fuel ní United States wá rà wọ́n wù yẹn mọ́ repo bẹtiró ẹ̀yin ni ìyá rẹ̀ ó jẹ tẹkinọ́lọ́jì yìí ò sì kò tí ì kọjá àlà tẹkinọ́lọ́jì wo létí ẹ̀ ní Nàìjíríà débi pé ẹ wà mọ́ pòsì pé ẹ̀rẹ̀ ìbánu NPC kan tà fún yín tán bá ní rìfàìnẹ́rì àwọn ṣiṣẹ́ lóòótọ́ ẹ bá ní rìfàìnẹ́rì ṣiṣẹ́ kí ẹ lọ́wọ́ pariwo láwọn lórí fún àwọn Manufacturer Association of Nigeria náà wọ́n ní yóò lé o nítorí pé gbogbo polypropylene tí àwọn ọmọ ń rà lọ́dọ̀ Dangote wọ́n ní nígbà tí economy ti ń struggle wọ́n náà máa fi ṣe textile wọ́n ń lò ní textile industry wọ́n ní àwọn sì ń save 267 million naira tó jẹ́ import cost láti bàtà náà ti ń rà lọ́wọ́ Dangote pé $267 million ìyá àmúrò $267 million làwọn save torí àwọn ò sanwó import duty mọ́ àwọn ò sanwó import mọ́ torí ọ̀dọ̀ Dangote náà ti ń rà ní ìtàn àárẹ̀ ń kó nílùú èbò tẹ́lẹ̀ wọ́n tí ìmọ̀yì Dangote wá fẹ́ fi ara rẹ̀ sípò tán fi mọ̀yì ohun tó mú USA wá ra epo lọ́dọ̀ wọn. wọ́n ní last week tó kọjá Dangote ló announce ẹ̀ pé no longer sell fuel to customer in naira as the federal government has suspended the sale of crude of facility in naira kò dúró náà lọ kí wàá lẹ̀ ń pariwo ó sì ẹjọ́ lájọmọ̀ ẹjọ́ ní memorandum pé ẹ máa gbépo fún wa ní kíní dọ́là ní náírà àwa náà sì máa ta epo fún yín ẹ wá wò bépo ṣe ń wálẹ̀ tó mú wálẹ̀ àṣínú wọn ò dùn wọ́n fẹ́ fọ́ọ̀sì ẹ̀yin ọmọ Nàìjíríà kán lè ráàyè rọ̀ ọmọ lọ́mọ kó epo nílùú èbò ni ẹ lè fọwọ́ lálẹ̀ fún Dangote Ọlọ́run sì wàá mú yín free trade zone ló ti ní business yẹ free trade zone ni ó free tó bá wù ló lè currency tó bá wù ló lè gbà ó sì ṣe wà wọ́n ń kó jáde wọ́n ń kó wọlé kì í san owó import duty kì í san owó export duty kì í san owó import duty àwọn èèyàn náà tún wá ń jẹmùlà torí wọn ní sanwó import duty àwọn tó bá wá rí epo lọ́wọ́ ẹ̀ torí free trade zone ni wọ́n ti wọ one chance ẹ̀ mọ̀ nǹkan kan bí ìgbà tó mú ó lè ẹkọ́nọ́mì rẹ̀ ò kan Èkó àbí wọ́n bá kàn gba táàkì ilẹ̀ àbí nǹkan kan lọ́wọ́ rẹ̀ kò jù bá náà lọ. ó dẹjá pò lórí ọ̀rọ̀ tí ọyẹ́ ni ó kìlọ̀ fún onítòbí Nàìjíríà fẹ́ learn the hard way ni Ọlọ́run pèsè nǹkan àlùmọ́ọ́nì fún wọn rẹpẹtẹ ṣùgbọ́n ó pè wọn kàn máa lọ síta kí kankan wéṣì owó bí ọmọ onínàkúnà nígbàtẹ́ bá tún wá ń repo lọ́wọ́ Dangote ní dọ́là kí ló fi yàtọ̀ pé lọ́wọ́ import excuse tán fẹ́ fi ṣe excuse nìyẹn o ẹ ta epo fún ní náírà ẹ ta epo rọ̀bì fún náírà economy tó ń help pọ̀ gbogbo eléyìí tí ààrẹ Tinubu ní on forecast dọ́là ó wà náírà tún ti ń fìdí jálẹ̀ o bẹ́ẹ̀ mọ̀ etí náírà jẹ́ nìsín náírà tún ti ń fìdí jálẹ̀ wo àlè wọ́ọ̀nù yín tó àwọn Nàìjíríà náà ò ní gbọ́ràn ẹjá wá sáré dé Oǹdó níbi tá a ti gbọ́ wọ́n ní àwọn ọ̀daràn ti lé àwọn kúrò lóko àwọn olùgbé abúlé ààlà ìlú kan tó wà níjọba ìbílẹ̀ Àkúrẹ́ North nípínlẹ̀ Oǹdó ti kẹ́gbàjarè lórí bí àwọn afurasí Fúlàní darandaran ṣe ń kọlù wọn tí wọn kò sì jẹ́ kí wọ́n ó ṣe iṣẹ́ oko mọ́ o tí mọ̀ nǹkan kan èyí jẹ́ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí àwọn aráàlú náà ṣe pẹ̀lú àwọn oníròyìn ṣáájú ìfọ̀rọ̀wérọ̀ náà ní àwọn aráàlú tí ọ̀rọ̀ kan ṣe ìwọ́de lọ sí ọ́fíìsì gómìnà nípínlẹ̀ Oǹdó lẹ́yìn ìgbà náà rò pé bóyá wọ́n ti gbégbèsè ni a sì rí àwọn àmọ̀tẹ́kùn ọ̀gá wọn náà wọ́n láwọn ti mú àwọn kan ó sì wá jẹ́ lánàá sóní látún gbọ́ wípé wọ́n tún ní wọ́n lé wọn kó lóko torí ẹ̀ ìjà Fúlàní ṣe ìjà ẹ̀rí ọ̀rọ̀ ràṣàríà ní tí sàríà yẹn ó dálẹ̀ Nàìjíríà lọ́dọ̀ tiwa ti pariwo lé wọn lórí ààfẹ́ lójú tiwa ó ti tán síbẹ̀ àbí
tán ẹ bá ń gbọ́ wípé àwọn kan máa ń yọ wọ́n máa ń foró yaró wọ́n máa ń ránró Fúlàní ló ń jẹ́ bẹ́ẹ̀. wọ́n ní ẹnìkan tó jẹ́ aṣojú ìlú arákùnrin Olúwaṣínà Ajíṣẹ́gbẹ̀dẹ̀ sọ pé láti bí ọdún 5 ni àwọn darandaran yìí tí wọ́n ti wà lágbègbè náà o látìgbà náà ni wọ́n ti ń fi ẹran wọn jẹ oko iṣó inú ẹ̀kú àwọn tí ń mú mọ́ra ti pẹ́ gbogbo ẹ̀bẹ̀ ó ní gbogbo ẹ̀bẹ̀ àwọn sì ń bọ́ sí etí ikún lọ́dọ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì. nígbà tó ń tẹ̀síwájú náà ọ̀rọ̀ rẹ̀ arákùnrin Ajíṣẹ́gbẹ̀dẹ̀ pé láìpẹ́ ni wọ́n fi ọgbọ́n tan àwọn aráàlú kan tó fẹ́ ra màálù wọnú oko tí wọ́n sì pa gbogbo wọn. ẹ fẹ́ ra màálù ẹ má bọ̀ nú oko ẹran yín là á fi yílẹ̀. ó lè yín wà sí máa fi iná sórí òrùlé sùn sáà sọ pé àwọn ará bí wọn ní ìmọ̀ ni pé ká tún dúró de ìgbà ìdìbò míì pé àwọn aráàlú náà ni wọ́n ń fọwọ́ ara wọn síra wọn pé àwọn náà ń fowó rakú pé àwọn náà ń gbowó ẹ̀mí wọn lọ́wọ́ àwọn olóṣèlú pé àwọn náà ń síra wọn bẹ́ẹ̀ pé olóṣèlú ò lẹ́jọ́ nú kò lẹ́bi pé àwọn náà ń tara wọn. ẹ kìlọ̀ fún wọn tó bàbá wa Sunday Igboho náà kìlọ̀ wọ́n ní kò kàwé wọ́n lẹ́nu rẹ̀ rùn wọ́n ní ọmọ oko ni wọ́n ní ó kọlà sóhun bíi ti àyè wọ́n fi gbogbo ẹ̀ ṣe politics wọ́n fi gbogbo ọ̀rọ̀ Yorùbá ṣe politics wọ́n ní tí àwọn èèyàn bá fẹ́ wọ oko kán mọ́ rè kọ́kọ́ rìpọ́ọ̀tù fọlọ́pàá ó ní agbára o kí wá ní sí ọlọ́pàá tán bá lè ṣiṣẹ́ wọn fúnra wọn sí gbogbo nǹkan náà wọ́n rìpọ́ọ̀tù kí ni iṣẹ́ intelligence ṣé kò sọ́lọ́pàá lóńdó ni. nígbà tó tẹ̀síwájú náà ọ̀rọ̀ rẹ̀ ó ní pẹ̀lú àwọn ọlọ́pàá láti fi rí òkú wọn kó kúrò òkè ọlọ́pàá lè tẹ̀yìn ó lè tẹ̀lé yín wọ oko láti rè kó òkú àwọn tó kú ṣùgbọ́n kán tó pa wọ́n láti dáàbò bò wọ́n wọ́n tó lé yín kúrò nùdù. ẹnìkan lára wọn tí afurasí ọ̀daràn náà tán àwọn darandaran yìí yìnbọn mọ́ níbi ìkọlù tó wáyé kẹ́yìn Ọ̀gbẹ́ni Monday Ẹyọ sọ pé inú oko ni òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ tó jẹ́ òṣìṣẹ́ wà níbi tí wọ́n lọ wá oúnjẹ ọjọ́ wọn àti ṣe iṣẹ́ àgbẹ̀ Nàìjíríà kò sí easy kò dàbí ti lóyìnbó ń bí kò easy ẹlòmíì tractor ò gba orí oko rẹ̀ kọjá rí iṣẹ́ àṣẹ làágùn iṣẹ́ àágùn náà ni ẹ̀tún wọn ń pa wọ́n àwọn olórí yìí sì ń wòran kí wàá lẹ dìbò fún wọn fún kí lẹ dìbò fún wọn fún. ọ̀rọ̀ Nàìjíríà kàyéfì ní lójoojúmọ́ ṣùgbọ́n àlè mọ́ òròyìn wá fún yín kẹ́lẹ̀ mọ́ bó ṣe ń lọ náà ni káwọn èèyàn náà sì fi kọ́gbọ́n kán mọ̀ òye tiẹ̀ tí yóò wá àwọn táwọn ń dá àṣùbọ́n ṣùgbọ́n àwọn tó wà nílé náà ní. a sì ń wá excuse fún wọn tẹ́lẹ̀ ní ṣùgbọ́n náà ní lọ́wọ́ wọn di ẹ̀rú ẹwọ́n tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Natasha ní Kogi sáà sì lè rí àwọn èèyàn kan tó tún máa gbé sí àwọn aninilára wọn lẹ́yìn ó dáa àmọ́ fún yín jẹ àmọ́ jẹ́ kẹ́ gbọ́ bá ṣe ń lo etí ọba lé etí ọba lóko àníríjú jù báyìí lọ lónìí bí n bá rìn gìnìgìnì dé odò ìsàlẹ̀ ẹ̀kún yín ẹ̀yin náà lọ ọdún comment section kẹ́rì mọ́ rìn mí gànígàní ń bẹ̀ ẹ mọ́ bá ń kọ ìmọ̀ràn yín síbẹ̀ nìjẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni kẹ́ mọ́ bá ń tẹ love ẹ mọ́ bá ń tẹ like ẹ mọ́ gbàgbé ó ṣe kókó bẹ́ẹ̀ náà ni kẹ́ bá ń pín fún àwọn èèyàn torí kí òtítọ́ kó lè lékè irọ́ kò ní ìdí kan pín irọ́ kó tó lọ ìmọ̀ move fast ni ṣùgbọ́n ẹ bá fi òtítọ́ ẹ bá pín kó lékè irọ́ ẹ má jẹ́ kí èèyàn kankan fi nǹkan kan tàn yín kúrò ní òmìnira yín o àánú nǹkan tó kàn sí mi láàánú jù fáwọn aráalé ni wípé wọ́n ti ṣe wọ́n débi wípé wọ́n ní access sí àwọn nǹkan tó lè jẹ́ kéèyàn gbégbé ayé pé ọmọ èèyàn lè èèyàn láìsí ẹranko kan sì máa ń fojoojúmọ́ bí ìgbà tí etí inú wọn di wọ́n sì máa ń rí bọ́n ṣe ń pa àwọn èèyàn wọn sì ní gbégbèsè ṣùgbọ́n wọ́n máa bá wọn kẹ́dùn kò sí nǹkan kan tí ọmọ Nàìjíríà ń jẹ tó ń gbádùn lára àwọn olórí
kò sí ẹ mention ẹ̀, kò sí iná, owó òkùnkùn lẹ́ ń san, ẹ tún sanwó lórí òkùnkùn. Omi ẹ̀yin lẹ́ ń gbẹ́ omi gbẹ́kànga ibi ní ẹnujọ́ mẹ́ta ni Ọbásanjọ́, bàbá Ọbásanjọ́ sọ wípé the way báwọn èèyàn ṣe ń gbẹ́kànga fúnra wọn tí wọ́n ń gbẹ́bọ́ o tán ń gbẹ́lẹ̀ ṣáà kán lè wá omi tíjọba ò lè pèsè omi fún wọn, pé yóò dé sáà kan ilẹ̀ rírí ó máa ṣẹlẹ̀ káàkiri, pé ilẹ̀ rírí ó máa ṣẹlẹ̀ káàkiri. Ni mi ò mọ̀ ń pa àyún o, ṣé bàbá tún ṣe sáyẹ́ǹsì mi ò mọ̀ ń pa àyún o, ṣùgbọ́n n tí ń ṣìtúmọ̀ ẹ̀ náà ni bọ́ọ̀ faná ẹ̀yin lẹ́rọ̀pò lẹ́ẹ̀ra wáyà, ẹ̀yin lẹ́ẹ̀sanwó bọ́ọ̀ bá gba prepaid meter títí ilé ibi tó kọ́lé sí ẹ̀yin náà lẹ́ẹ̀wà bẹ́ẹ̀ ṣe grade ẹ̀, eruku là nínú ẹ̀rùn. Ṣe pity, kò sí nǹkan kan tẹ́ ń jẹ́ ìgbádùn lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì, kò sí kankan, ẹ̀yin lẹ́ ń ṣe gbogbo ẹ̀ fún lílà ìlà ìlò. You are not living, you are surviving. Survivor of the fittest in Nigeria. Kéèyàn náà ti ẹ̀ wà ń bì kan, ẹ gbọ́ ọgbà tó tónu tí arákùnrin yẹn ṣe ẹ fún mi ìṣẹ́jú kan àti parí ìròyìn ẹ̀ bá fẹ́ mọ́ lọ, ṣùgbọ́n ẹ̀kan jẹ́ ṣe eléyìí kí n fi káàpù ẹ̀. Ẹ wá tó tónu tí arákùnrin tó lọ lóyìnbó yẹn ṣe, ó lówó lọ́wọ́ o, ṣùgbọ́n dé Amẹ́ríkà báyìí ó ní ọkàn ń balẹ̀, kò sáriwo tẹ́lẹ̀. Mo mọ̀ kánjú nígbà tí mo wà Nàìjíríà o, mo bá ń drive náà báyìí kúrò lójú ọ̀nà, kò sí mo sì ń bá wá wo ibi tí mò ń lọ nígbà míì, mi ò níbi tí mò ń kánjú lọ. Ìwọ arákùnrin mọ̀ para rẹ̀, wàá mọ̀ tẹ̀ná, wàá sáfẹ́ tètè kúrò, kì í sì ṣẹ̀bi wa, ó ti wà nú ẹ̀jẹ̀, torí ò ní fẹ́ kí tráfíìkì ọmọ sọ táìmù ní ò ní fẹ́ kí tráfíìkì mọ̀. Kò sí bí tráfíìkì ṣe lè mú tó ń bí, kò sí bó ṣe lè mú tó ń bí. Àbí o fẹ́ wọ bọ́ọ̀sì kó wá jẹ́ pé láti ilé rẹ òun rìn lọ, bọ́ọ̀sì sì ti wà ń bẹ àbí bọ́ọ̀sì ń bọ̀, tó bá ti kọjá 1 second sí táìmù tó yẹ kó gbé ọ, kó juwọ́ fún jù bẹ́ẹ̀ lọ, àbí kó ṣẹ̀ mọ́ sáré bọ̀ kò ní dúró. Orílẹ̀-èdè tí ò bá ti mọ iye aago kò lè mọ iye ẹ̀mí èèyàn, kò lè mọ iye nǹkan kan tí ò bá ti fún aago ní time. Discipline, ibi tí discipline lè ibi tí orísun discipline lóyìnbó nìyẹn o, time. Ṣùgbọ́n orílẹ̀-èdè tó bá ti ń fi time tàfàlà yóò fẹ́ ní èèyàn tàfàlà. A lè sọ gbogbo ẹ̀tàn, ṣùgbọ́n àmọ́ yọ sọ mọ́jẹ̀ kan fi nǹkan kan gba òmìnira lọ́wọ́ rẹ o. Yorùbá naturally Ọlọ́run ṣẹ̀dá wa gẹ́gẹ́ bí olórí ni, naturally. Gbogbo ohun téèyàn fi ń ní ìbọ̀wọ̀, gbogbo ohun téèyàn fi ń bọ̀wọ̀ fófin, naturally lọ́lọ́run fún wa. Ìbẹ̀rù Ọlọ́run ó fi sí wa lọ́kàn, nítorí ẹ sì rí ní gbogbo mùsùlùmí àgbáyé ẹran tó jẹ́ ti Yorùbá lálálàáfíà, ẹran yòókù fíafíà ni a fi ìpàdé lọ́la. Báwo yẹn kẹ́ pè mí, by God, it is well with us, goodbye and I love you. Fìlà yìí ó mọ̀ mọ́ o.